Orúkọ Jésù. Agbára ẹ̀jẹ̀ Jésù. Fún ọ̀rọ̀ rẹ tí à ń gbọ́ wọ̀nyí gbọ́ ọpẹ́ wa. Fún orí ọ̀fẹ́ tó sí sílẹ̀ fún wa láti máa gbọ́ òtítọ́ Olúwa gba ẹ̀yìn wa. Èyí tí a sọ yìí lórúkọ Jésù kọ́ wa lẹ́kọ̀ọ́ nípasẹ̀ rẹ̀. Jẹ́ kí òye ọ̀rọ̀ rẹ yé wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀kí Alleluia. Ẹ̀yin Olúwa lógo. Ẹ jókòó. Matthew orí keje. Láti ẹsẹ̀ ìkẹẹ̀dógún sí ẹsẹ̀ ogún. Mò ń bá yín sọ̀rọ̀ lórí ìdánimọ̀ àwọn olùkọ́ èké. Torí pé tó o bá gbàgbọ́, tó o bá ṣọ́ra, kó o sì máa ṣeré tí a fẹ́ sọ lónìí, láì jẹ́pọ́ jẹ́ ìfẹ́ náà rẹ, àwọn kan wà wọ́n lè ṣàkóbá fún àwọn àníjẹ́ kó délé. Àwọn tó ṣe àkóbá fún ìjọ jù báyìí, ó ní àwọn wòlíì èké, oníwàásù èké, olùsọ èké, olùkọ́ èké, ajíhìnrere èké, olùdájọ sílẹ̀ èké, apọ́stélì èké, alàgbà èké, diákónì èké, ẹni ọ̀wọ̀ èké, bíṣọ̀bù èké, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Matthew orí 7 mọ́ka láti ẹsẹ̀ 15. Ẹ máa kíyèsí àwọn èké wòlíì tí ó ń tọ̀ yẹn wá ní àwọ̀ àgùntàn, ṣùgbọ́n apanijẹ èkó kò ní wọ́n nínú. A ò sọ ọ̀rọ̀ yìí láti tako ẹnikẹ́ni o, ṣùgbọ́n a fẹ́ sọ láti kìlọ̀ fún àwọn ọmọ ìjọba ọ̀run. Ẹsẹ̀ 16 èso wọn lè ẹ̀yin ó fi mọ̀ wọ́n. Ènìyàn a máa ká èso àjàrà lórí ẹ̀gún ọ̀gàn tàbí èso ọ̀pọ̀tọ́ lára ẹ̀wọ̀n. Ẹnìkan kọ rí ńgbà kan, ó ní ilá tó so ráìsì ẹ ń bá rí kó wí. Ìbẹ̀pẹ̀ tó bá já lórí ìrókò, ẹgbẹ́ wa ká yí ó fojú rí. Igi ntígi bá jẹ́ ní ọ̀sọ̀rú èso tí ó so. Ẹsẹ̀ 17. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ gbogbo igi rere ní ìsù èso rere, ṣùgbọ́n igi búburú ní ìsù èso búburú. Igi rere kò lè sún èso búburú, bẹ́ẹ̀ ni igi búburú kò sí lè sún èso rere. Gbogbo igi tí kò bá sún èso rere á ké lulẹ̀, a sì wọ́ṣọ sínú iná. Nítorí náà, nípa èso wọn ni ẹ̀yin ó fi mọ̀ wọ́n. Ẹ wá wo ẹsẹ̀ 21. Ọ̀rọ̀ kan náà ni Jésù ń sọ lọ, ọkàn pin sí méjì ni. Kì í ṣe gbogbo ẹni tí ń pè mí ní Olúwa, Olúwa ni yóò wọ ìjọba ọ̀run. Bí kò ṣe ẹni tí ń ṣe ìfẹ́ ti bàbá mi tí ń bẹ lé ọ̀run. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò wí fún mi ní ọjọ́ náà pé Olúwa, Olúwa. Àwa kò wá sọ tẹ́lẹ̀ ní orúkọ rẹ, àti orúkọ rẹ kí a fi lé àwọn ẹ̀mí èṣù jáde, àti ní orúkọ rẹ kí a fi ṣe ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ńlá. Nígbà náà ni èmi ó sì wí fún wọn pé èmi kò mọ̀ yín rí, ẹ kúrò lọ́dọ̀ mi ẹ̀yin oníṣẹ́ṣẹ̀. Ìdánimọ̀ àwọn olùkọ́ èké jókòó dáadáa, ọyẹ kọ́ ọ dá wọn mọ̀. Wọ́n wà ládùúgbò yín, ọyẹ kó o dá wọn mọ̀. O ti pàdé wọn rí nínú mọ́tò, ó ṣeé ṣe kọ́ ọ lọ sílùú mìíràn kó rí wọn. Kódà wọn lè wà ní ìjọ rẹ, kọ́ ọ mọ́mọ̀. Ìdánimọ̀ àwọn olùkọ́ èké. Má ṣe àṣìṣe o. Àwọn tí Ọlọ́run rán níṣẹ́, wọ́n sì kù lórí ilẹ̀ ayé o. Ẹ ń bá sọ pé kò sí wòlíì mọ́, bọ́yá tàdúgbò wọn ló ti kú. Bí ayé ṣe bàjẹ́ tó, àwọn ènìyàn Ọlọ́run sì wà níbẹ̀ o.
wọn ọkàn tó nǹkan ni. Ṣùgbọ́n àwọn wòlíì Èké, àwọn olùkọ́ Èké, wọ́n pọ̀ bí bàbèsùá. Ṣé Yorùbá bọ̀? Wọ́n ní ènìyàn rere wọ́n. Ènìyàn búburú pọ̀ bí ìgbẹ́, ẹni rere wọ́n jojú lọ. Ṣé rí àwọn olùkọ́ Èké wọ̀nyí ló wá pọ̀ jù nínú ìjọba yìí bí gbẹ̀yìn ayé ṣe ń dé. Ìṣe àwọn apọ́stélì orí 20. A wo ẹsẹ̀ 29. Ṣe àwọn apọ́stélì orí 20 ẹsẹ̀ 29 sí ẹsẹ̀ 30. Nítorí tí èmi mọ̀ pé lẹ́yìn lílọ mi, ìkòkò búburú yóò wọn àárín yín lé àìdáàgbò sí, àti láàrin ẹ̀yìn ti kara yín lé àwọn ènìyàn yóò dìde tí wọ́n máa sọ̀rọ̀ òdì láti fa àwọn ọmọ ẹ̀yìn sẹ́yìn wọn. Pétérù kejì orí kejì ẹsẹ̀ 1-3. Ṣùgbọ́n àwọn wòlíì Èké wà láàrin àwọn ènìyàn náà pẹ̀lú, gẹ́gẹ́ bí àwọn olùkọ́ni Èké yóò ti wà láàrin yín, àwọn ẹni tí yóò mú àdámọ́ ìgbé wọ inú yín wá, àní tí yóò ṣe Olúwa tí ó rà wọ́n, wọn ò sì mú ìparun tí ó yára kankan wá sórí ara wọn. Ọ̀pọ̀lọpọ̀ ni yóò sì máa tẹ̀lé ìwà wọ̀bíà wọn nípa àwọn ẹni tí a fi máa sọ ọ̀rọ̀ òdì sí ọ̀nà òtítọ́, àti nínú ojú kòkòrò ni wọn ò máa fi ń ṣe èrè jẹ. Ẹ gbọ́ báwọn, wọ́n máa fi ń ṣe èrè jẹ nípa ọ̀rọ̀ ẹ̀tàn, ìdájọ́ ẹni tí kò falẹ̀ láti ọjọ́ ìwá, ìparun wọn kò sì tò gbé. Ibi àlọ́jìnà gidigidi, ẹ má jẹ́ ayabi tọ́pọ̀. Ẹ jẹ́ ń sáré pín ọ̀rọ̀ yìí sí ọ̀nà mẹ́ta. Apá kìíní, ìdánimọ̀. Apá kejì, ibi. Apá kẹta, ìkọrasí. Apá kìíní, ìdánimọ̀. Apá kejì, ibi. Apá kẹta, ìkọrasí. Lábẹ́ apá kìíní tí mo pè ní ìdánimọ̀, níbẹ̀ yẹn ni mo tún fẹ́ sọ àwọn nǹkan tí ẹ ó kíyèsí tẹ́ fún mọ̀ pé dájúdájú pásítọ̀ ilé yìí kì í sọ Ọlọ́run lọ́ránṣẹ́. Wòlíì yìí Ọlọ́run kọ́ ní gbẹnu ẹ̀ sọ̀rọ̀. Ẹni tí ń kó alẹ́kọ̀ọ́ yìí ìrọ̀ ni ń pa fún wa. Ẹ gbọ́ mi dáadáa o, tó tẹ́ ẹ bá gbọ́ ẹ wo tí nǹkan yóò bá yé yín dáadáa. Ṣé onígbà Ọlọ́run bá ń ṣiṣẹ́? Ṣe lọ́mọ ṣépèlé sù. Ṣé onígbà tí èṣù bá bẹ̀rẹ̀ iṣẹ́ tiẹ̀, kábíyèsí Ọlọ́run lọ́mọ ṣe. Tọ́ ọ̀ bá sọ́ra dáadáa kọ́ ọgbọ́n lógbẹ́ lẹ́yìn, àwọn tí ò ní jẹ́ kọ Ọlọ́run wọ̀ wọ́n pọ̀ ládùúgbò ẹ o. Ẹ mọ̀ rí wọn lórí tẹlifíṣàn, ẹ mọ̀ gbọ́ wọn lórí rédíò. Tọ́ ọ̀ bá mọ ìyàtọ̀ láàrin òtítọ́ àti Èké, ó ṣeéṣe kọ́ ọba yé lo tó mọ̀ páyé lọ́ba lọ. Nàbó ló ṣe mọ̀ wọ́n, àwọn olùkọ́ Èké yìí, ìdánimọ̀. Jẹ́ fún ọ ní nǹkan bíi mẹ́rìnlá tó fi mọ̀ ẹni yìí kò lè jẹ́ tọ́lọ́hún. Nọmba wọn, ọ̀rọ̀ dídùn. Ẹ̀kọ́ lẹ̀, ọ̀rọ̀ dídùn. Olùkọ́ Èké wọn ò ní fẹ́ tí ọlẹ́sẹ̀ mọ́lẹ̀ o. Wọn ò ní fẹ́ sọ̀rọ̀ tí ó bá ọ tí ó ta bá ọ, torí wọ́n fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ. Ẹni tá a bá sì tàn, tá a bá sì pa làbọ́, wọn ò ní fẹ́ sọ̀rọ̀ tí ó mú ọ bínú, tàbí tí ó mú ọ ronú jìn, tàbí tó lè mu omi jáde lójú ẹ nítorí ọ̀jọ̀bọ ọ̀run ni o. Wọ́n á fẹ́ sọ̀rọ̀ tó jẹ́ pé tó ọba ti ń gbọ́ báyìí, inú òrí ọmọ dùn sìnkìn. Wò ó, tọ́rọ̀ bá ti dùn jù létí ẹ̀tàn ni. Wọ́n ní tọ́mọ ìyá méjì tí a bá wọ yàrá, tí a bá bára wọn sọ̀rọ̀, tí a wá jáde tí kìíní kọ̀yìn sí kejì tó ò lè kíra wọn. Yorùbá gbàgbọ́ pé wọ́n ti bára wọn sòótọ́ ni.
ṣùgbọ́n tí a bá rẹ̀rìn lura wọn ó lè mọ́ sóòtọ́ ń bẹ̀ ẹ mọ́ jẹ́ àtara wa jẹ́ sórí àwọn olùkọ́ èké wọn ì sọ̀rọ̀ tó le o wọn à ní mẹ́nuba tó le fún àpẹẹrẹ o lè mọ́ gbọ́ ìrònúkú àdánù ọ̀rọ̀ wọn wọn lè mọ́ sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀ wọn mọ tírìtì gbogbo wa wọn mọ wàásù bí ẹni pé gbogbo wa nílò ọ̀jọ̀bọ ọ̀run ni o ọgbọ́ wọn ì sọ̀rọ̀ ọ̀run àpáàdì wọn ní ìyẹn máa mẹ́rù bá àwọn èèyàn wọn ò ní sọ̀rọ̀ nípa ìdájọ́ tí ń bọ̀ torí pé ìyẹn ti le jù fún àwọn èèyàn láti gbọ́ wọn à ní sọ̀rọ̀ nǹkan tó nira bí àtúnṣe ẹ fẹ́ dalé rúre o ẹ fẹ́ dorí àwọn èèyàn rúre o ẹ fẹ́ rárá nígbà tó bá yá wọ́n gbàgbọ́ pé ẹ̀mí ọlọ́run ọba ń sọ̀rọ̀ wọ́n ti gbàgbé pé àwọn lárán láti sọ̀rọ̀ náà kẹ́mi ní mọ́tò tì lẹ́yìn wọ́n á máa sọ̀rọ̀ dídùn dídùn fún yín ẹ̀rín làgbára rín kodò lọ́nà lọ́jọ́ sunday àkọ́kọ́ ọgbọ́n tó máa sọ pé ìbùkún ni fún yín nígbà tí ẹ̀yìn bá ń wọlé ìbùkún ni fún yín nígbà tí ẹ̀yìn bá ń jáde ní ọjọ́ sunday kejì olúwa yóò ṣe ohun tí í ṣe ti yín ní àṣepé ní ọjọ́ sunday kẹta ìbùkún ni ẹ̀yìn yóò sì já sí ní ọjọ́ sunday kẹrin àlùyọ lórúkọ jésù ní ọjọ́ sunday karùn-ún èmi yóò débi ògo mi ní ọjọ́ sunday kẹfà a ó gbèmí sókè kọjá àwọn ọ̀tá ní ọjọ́ sunday keje olúwa mi ń bẹ láàyè ní ọjọ́ sunday kẹjọ sẹ́ni pé gbogbo tí mo ń sọ yẹn ọ̀rọ̀ náà ní gbogbo ẹ̀ o ṣùgbọ́n ọ̀rọ̀ tó dùn ni àwọn ibì kan sì wà ní ọ̀rọ̀ ọlọ́run ọkàn ẹ gbọ́ mi àwọn tọ́kàn ohun wọn à ní jẹ́ ẹ débẹ̀ wọn à ní kabẹ̀ fún yín tẹ́gbà kadì tádọ́dọ́ mi orí 28 ẹsẹ̀ 1 to 14 nìkan ló dùn oyíyọ látẹsẹ 15 kò dùn mọ́ o torí ìbùkún lọ́ wà ní ẹsẹ 1 to 14 bàbá tí ń kàn ṣọ́ọ̀ṣì làwọn ọjọ́ máa ṣe amen àmì jésù tá a bá ti gbẹ́nu ní ẹsẹ 15 ni wọ́n máa gbọ́ tí àwọn ọmọ ọjọ́ máa sọ pé ó tó torí pé ègún bẹ̀rẹ̀ látẹsẹ kẹẹ̀dógún wọ́n ti gbàgbé pé àìjẹ́ ìrèké àmọ́ kan kókó kò sẹ́ni tí jẹran tí ò ní ke egun pẹ̀lẹ́ mọ̀jẹ̀ níran ọ̀rọ̀kọrọ̀ ọlọ́rọ̀ gbọ́dọ̀ gbà bí ọ̀rọ̀ ààrẹ bá a bá sóòótọ́ fún yín ẹ gbọ́ òótọ́ ń bodi ọ̀run yóò ti pẹ́ jù ni ó dá pọ̀ kẹ́ ẹ gbọ́ gbogbo òtítọ́ láyé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa ń fi ojú ọlọ́run han àwọn ènìyàn wọn ìfà kọ̀yìn sí ẹ hàn wọ́n wọ́n á máa sọ nípa jésù olùgbàlà wọn à ní sọ nípa jésù onídàájọ́ òdodo ọlọ́run ìfẹ́ náà máa wàásù fún yín wọn à ní sọ fún nípa ọlọ́run ìdájọ́ wọn à ní sọ fún nípa ọlọ́run àjò bíi iná àjò nírun ná wọn jẹ́ kí ẹ gbàgbé pé ọlọ́run tó yọ àwọn ọmọ ìsírẹ́lì kúrò nílẹ̀ ẹgíptì wọn jẹ́ kí ẹ gbàgbé pé òun náà ló rí fáráò sínú òkun ó lóun ó gbògo lára fáráò àmọ́ ṣeré ni fáráò rí lọ́dọ̀ ẹ̀ kì í sayọ̀ lórí lọ́dọ̀ ìbànújẹ́ lọ́ba pàdé tọ́lọ́ fi gbogbo lórí ẹ̀ ẹ̀yin ara sórí àwọn olùkọ́ èké yìí wọn à ní sọ̀rọ̀ tó le fún yín o ọ̀rọ̀ tó dùn lẹ́ ẹ̀ máa gbọ́ lẹ́nu wọn náà máa rẹ́rìn sí í sẹ́ wọ́n yìí ṣe ọmọ ìjọ tẹ́ bá tiẹ̀ rí náà jọ wọn gan tí pásọ̀ wá ń wàásù lọ́wọ́ ṣe ẹ wò àwọn tí mò ń sọ ẹnu wọn dùn débíi pé tí wọn bá ń sọ òyìnbó wọn sì sọ wọn ì fi kàn pé méjì wọn máa sọ lérí ara wọn débi pé orí àwọn ọmọ ìjọ gan ó wù yóò tó táìmù kan táwọn ọmọ ìjọ ó dédé dìde bí ìgbà tí ìyàbá wà stadiumu tí wọn pàtẹ́wọ́ fún man u wọn pàtẹ́wọ́ fún ọmọ ìgbà kárígò pásítọ̀ kárígò tó bá jẹ́ pé wọ́n bá gbọ́ ọ̀rọ̀ tó jẹ́ máa yé wọn à ní máa dunná báyẹn láti jọ́ngbà tá a wà ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ tá a bá lọ sẹ́kọ̀ọ́ bíbélì àgbọ́rọ̀ mi àbù ẹ̀kún
gbọ́ kó yí ọ dáadáa ọjọ́ tèmi gba jésù èmi ọ̀fẹ́ nígbà ẹ̀yin tẹ́ ẹ bá fẹ̀rẹ̀ gba jésù wo ìyàwó tá a fi jó fẹ́ ìran náà ni ó wò lọ tó ti yọ ń bọ̀ jẹ́ pé bíjó láti fẹ́ ọjọ́ tó bá sì gbọ́ tán oníjó ń kọjá ó lè ro sọmọ yàkó bóun oníjó lọ ibi ọmọ gbà wáyé náà lọ mọ gbà lọ ni kò yí ọ ijó èmi ọgbà jésù èmi ọ̀rẹ́ nígbà àìfẹ́ ní gba jésù tó ọba rírẹ ò lè rọlọ́hun tó ọba rí ara rẹ nú ẹ̀ṣẹ̀ ò lè rí ọlọ́run nínú ògo ọkọ̀ọ̀kọ̀ rírẹ nẹ́ẹ̀mbádẹ̀ rírẹ ò ní rẹ́rìn ọgbọ́n mi dáadáa ṣùgbọ́n àwọn olùkọ́ èké wọn à ní sọ tí ọ̀jẹ̀ kẹ́ ẹ ríra yín o ọ̀rọ̀ dídùn lẹ máa gbọ́ ayé nìkan ló sì máa fi lé lọ́wọ́ à ní sọ nípa ọ̀ràn fún yín o sọ ọgbọ́n mi ntọ́ kọ̀ọ̀kọ́ fi mọ̀nú tọ́rọ̀ bá ti ń dùn jù àṣejẹ̀rì kí a mọ́ ka kókó àṣejẹ̀rẹ̀jẹ̀rẹ̀ a mọ́ ka egun kì í rómù yẹ̀ kọ́mọ́rò hàn gbogbo ọjọ́ ò lè jọjọ́ ọdún Rome 16 má sì mí gbọ́ o gbogbo ọ̀rọ̀ ọlọ́run la nílò ó ní ènìyàn kì í yóò wà láàyè nípa àkàrà nìkan bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tó ti ẹnu ọlọ́run jáde ṣùgbọ́n tí mò ń sọ ni pé àwọn olùkọ́ èké máa pẹ́ ọ̀rọ̀ sọ ni èyí tó dùn ń bẹ̀ nìkan náà mọ̀ mú jáde fi ń sá láàrin ọdún kan ẹlòmọ́gbọ̀rọ̀ nípa àgbèrè ẹlòmọ́gbọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀ ẹlòmọ́gbọ̀rọ̀ nípa àdájọ́ ẹnìbọ̀rọ̀ nípa bíbọ jésù ẹnìbọ̀rọ̀ nípa àkólọsókè ẹnìbọ̀rọ̀ nípa náà ọ̀run àpáàdì ẹnìbọ̀rọ̀ nípa ọ̀run rere ẹnìbọ̀rọ̀ nípa nǹkan tó le wọn àní sọ̀rọ̀ àtúnṣe wọn àní sọ̀rọ̀ wà mímọ́ wọn àní lòdì sí ẹ̀ṣẹ̀ láàrin ọdún kan ẹ̀kàn gbọ́rọ̀ ọ̀bùkún ẹ̀gbọ́rọ̀ àlùyọ ẹ̀gbọ́rọ̀ gbogbo ẹ̀ inú yín wá ń lu ẹ̀ ń fò òkè tí ara yín sì wà lára yín ẹ̀ ṣàtúnṣe ẹ̀ olùkọ́ èké nù o Rome 16 ẹsẹ 17 àti ẹsẹ 18 ara ìmí sì bẹ̀yìn ṣe gbọ́ báyìí ṣe rí ọ̀rọ̀ tó ní ẹ̀bẹ̀ ni o ìmí sì bẹ̀yìn ẹ máa sọ àwọn tí ń ṣe ìyapa àti àwọn tí ń mú ìkọ̀sẹ̀ wá lòdì sí ẹ̀kọ́ tí ẹ̀yìn kọ́ ẹ sì kúrò ní ìṣọ́ wọn nítorí àwọn tí ó rí bẹ́ẹ̀ kò sí jésù kristi olúwa wa bí kò ṣe ikùn ara wọn orí báyìí ọlọ́run wọn nìyẹn ikùn àfihàn ọjẹ tí ọ̀jọ̀ gbọ́n ikùn ara wọn ọ̀rọ̀ rere àti ọ̀rọ̀ dídùn ni wọ́n fi ń pa àwọn tí kò mọ méjì ní ọkàn dà ọ̀rọ̀ rere àti ọ̀rọ̀ dídùn ni wọ́n fi ń pa àwọn tí ò mọ méjì ní ọkàn dà ṣé ìyẹn ti yé yín ìkejì ó ní ìfanu ọ̀rọ̀ ntẹ́ fi dá àmà rí o tẹ bá ń gbọ́ tẹ bá wàásù wọn máa fọnu nípa ọrọ̀ wọn ni nínú ìjọ wa lọ́dún yìí ara ilé mẹ́fà ara jeep mẹ́wàá kí hallelujah shout hallelujah somebody you see ara helicopter kan olú ìjọ wa aṣetọ̀ nǹkan tí a máa sọ ni nǹkan ọrọ̀ owó tí wọ́n ní iye tí a pa wọlé àti bẹ́ẹ̀ lọ ìfihàn orí kẹta ẹsẹ 17 nítorí tí ìwọ wípé èmi lé ọrọ̀ èmi sì ń pọ̀ sí ní ọrọ̀ èmi kò sì ṣe aláìní ohunkóhun tí ìwọ kò sì mọ̀ pé òsì ni ìwọ àti àrè àti tálákà àti afọ́jú àti ẹni òhò ṣe ti gbọ́ báyìí ẹnu tí wọ́n ní òun náà nìyẹn wọ́n lẹ́nu wọ́n sì lọ́rọ̀ ẹnu nǹkan tẹ́ máa gbọ́ látọ̀dọ̀ wọn nìyẹn ẹ̀yin ará ìfanu ọ̀rọ̀ òní No. 2 ìkẹta wọ́n fẹ́ràn fàájì wọ́n jí olùfẹ́ fàájì ju olùfẹ́ ọlọ́run lọ pásítọ̀ ti ń wàásù lọ́wọ́ tọ́jẹ́ wípé ó tún gbé sẹ́ẹ̀tì sẹ́gbẹ́ kan níbi títí ń wàásù ó tún gbé fóònù ilé yẹn kì í ṣe nǹkan tó dáa kò dẹ̀ bá ìlànà mu láti máa ṣe bẹ́ẹ̀ ìfẹ́ fàájì nìyẹn kò yẹ kí ènìyàn fẹ́ràn fàájì ju ọlọ́run lọ téèyàn bá ń wàásù ó tún gbé fóònù yẹn ò fi hàn wá wípé irú oníwàásù bẹ́ẹ̀ ó sírìọ̀sì pẹ̀lú nǹkan tó ń sọ mọ̀ ń gbàdúrà pẹ̀lú orúkọ jésù orí rẹ ò ní takò ọ́.
ẹ bá rí àwọn oníwàásù mìíràn tí wọ́n bá ń wàásù lọ́wọ́ wọ́n á tó òrùka sí gbogbo ọwọ́ báyìí ẹ ti máa rí àwọn lórí tẹlifíṣàn òrùka yẹn ti òrùka táwọn fi ọwọ́ ti kọjá àti wedding èmi ọmọ bí wọ́n ti ń rí o mi ò sì mọ rísì tí wọ́n fi máa ṣe bẹ́ẹ̀ ni gbogbo ọmọ akọ yànrà wọ́n lè máa sọ̀rọ̀ tó dáa wọ́n lè máa kó ti bíbélì iṣẹ́ ìyanu lè máa ṣẹlẹ̀ nípasẹ̀ wọn ṣùgbọ́n wọn àfin tọ́ da kọ wa ẹjẹ́ sọ kíníkà fún yín sẹ́ẹ̀rí tí wọ́n pè ní ẹ̀kọ́ kì í ṣe tí yàn bá ń sọ lẹ́nu nìkan sórí ẹ̀kọ́ tó ga jù ni tọ́ bá ń ṣe ntọ́ bá ń ṣe lẹ́kọ́ tó ga jù ẹ̀yin òbí náà lé ẹ kí ìsara nípa nǹkan tẹ́ ń ṣe bẹ́ẹ̀ tún lẹ̀ kí ẹ máa kọ́ ọmọ yín lẹ́kọ́ tó da tó tẹ́ ẹ bá ń gbègbèsí ayé tí ò da wọn àná gbọ́ ti yín o gbọ́ jẹ́ pé àwọn tó lápẹrẹ rere gan ọmọ ìyàwó ọmọ wọn lọ́wọ́ mélòó mélòó wá ni àwọn òbí tí ò lápẹrẹ ìgbé ayé ẹ lẹ́kọ́ tó ga jùlọ tó lè kọ́ yàn ẹ tí ọba ti ní ìgbé ayé rere kọ̀ lẹ́kọ̀ọ́ rere ẹ gbọ́ tí mo sọ dáadáa ìfẹ́ fàájì òmíràn ó ní ìlépa èrò ìlépa èrò wọ́n fẹ́ kó ìyànjọ kó pọ̀ sọ́ọ̀sì ọ̀wà kún dẹ́nu àìmọye sọ́ọ̀sì tó kún dẹ́nu tó jẹ́ pé ìkún ìyà ni ẹ kún níbi àti ń ka 1000 èèyàn tó jẹ́ pé àwọn ogún péré ni ẹ ló kọ́ nù wéyè àmì ìwà tó yẹ pé gbọ́n tó ló kọ́ nù wéyè láàrin 2000 èèyàn wọ́n lè má ta àádọ́ta ẹ̀yìn ara ṣíṣẹ́ lélẹ̀ wọ́n fẹ́ rí èrò ẹgbọ́n ẹ má sì mí gbọ́ o èrò dá ń ṣọ́ọ̀ṣì o kéèrò ọ̀pọ̀ ǹjẹ́ ń pè níjọ gan nìyẹn èrò là ń pè níjọ kéèyàn ọ̀pọ̀ ṣọ́ọ̀ṣì bí ẹ̀ bá pọ̀ sí là ń pè níjọ ṣùgbọ́n ẹ gbọ́ o kò yá pọ̀pọ̀ yá ká pọ̀pọ̀ yá bá kọ́ jẹ́ pé bá a ṣe pọ̀ tó náà la ṣe bàjẹ́ tó la burú tó tí ọ̀wá sí èèyàn ọlọ́run láàrin wa eléyìí ò dáa ṣùgbọ́n wọ́n fẹ́ràn èrò wọn ò sì bìkítà nípa ìgbésí ayé àwọn tí ń wá sí ṣọ́ọ̀ṣì wọn pàápàá jùlọ nípa tẹ̀mí ó yí ọ wọn àfẹ́ mọ̀ bọ́yẹ́ nìkan rí gbàlà tàbí ò rí gbàlà kọ́ sáà tí máa gbowó wá tí bá ti ń sàdá mẹ́wàá tí ń san rẹ tí sì ń wá ṣọ́ọ̀ṣì ọ̀tán ìbá àti ẹ̀ má wá gan wọ́n máa fi ìdá mẹ́wàá àtọ́rẹ ránṣẹ́ wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀ òmíràn òun ni ìfarahàn ayé ẹ rí ìfarahàn ayé lára wọn ọ yà mí lẹ́nu pé oníwàásù ó lè wọ ní kábọ́gà wá sí ṣọ́ọ̀ṣì lọ́jọ́ sunday ẹ̀yin ara ó yà mí lẹ́nu pé oníwàásù ó lè dé face cap kọ́kọ́jú rẹ̀ sẹ́yìn tàbí kọ́kọ́jú ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ bí àwọn onísports ẹ rí ìfarahàn ayé lára wọn ẹ wo ìyàwó wọn ẹ wo àwọn ìyàwó wọn dáadáa ẹ rí pé àwọn ìyàwó wọn náà lápẹrẹ rere ọkọ wọ sokoto ìyàwó wọ sokoto wọn jọ jókòó lórí pẹpẹ oríṣiríṣi nǹkan tá à ń rí lónìí nìyẹn ẹ kẹ bá fẹ́ dáwọn olùkọ́ èké mọ̀ kí ṣe ń tẹ́ ń sọ nìkan lẹ́nu ìgbésí ayé wo ni wọ́n ń gbé òmíràn ó ní ìkóbìnrin jọ ń bẹ láyé wọn àìmọye oníwàásù ni ò ní mọ níyàwó kan o ẹnìkan wá bá mi lọ́jọ́ kan àti ọ̀fà ló ti wá bá mi nílùú mi ní gbọ̀ngàn nígbà tó sì dé tọ́ wọlé ìbéèrè tó kọ́ bèrè ni pé ìyàwó mi dà bá sì pé ìyàwó mi má bá o alálejò ìyàwó mi bá sì wọ sitting room ó jókòó ìbéèrè tí ó tún bèrè ni pé ọmọ mi dà ọ̀dà ẹ̀yin ọmọ ẹ má bá alálejò ọmọ náà jókòó mo sá wàá wò pé kí lọ́ bá wá kò tí ì sọ tọ́ bá wá o lẹ́yìn ìgbà tó wá rí gbogbo atán ó ní sáà jù báyìí lọ wọn láà jù báyìí lọ ẹnu tó lọ ń ṣeré o lọ́ ẹ̀sẹ̀ wàá sọ èdè tó fi wá ọ wá sọ wípé òun máa ń bá kẹ́sẹ̀tì wá pàdé òun wá máa ń fún àwọn èèyàn ní kẹ́sẹ̀tì yẹn láti gbọ́ ó ní ẹnìkan wá challenge lọ́jọ́ kan lọ sọ pé gbẹ́gẹ́ níjàre gbẹ́gẹ́ oníwàásù tó mọ iye wọn tẹnu wọn dùn dáadáa tí wọn máa sọrọ gidi ó ti di ọmọ sọ ọmọ orí èèyàn tó jẹ ó ti délé ẹ mọ iye tó ṣe máa sọrọ ní lórí dídí ọmọ tuntun tatatata bó délé ẹ lómi ìyàwó mẹta lọbàlẹ èmi ọgbà kásẹẹtì kankan lọwọ ẹ mọ tọ bá fẹ máa gba kásẹẹtì lọwọ ẹ lọ sílé wọn lọ wádìí kọkọ délé ẹ náà kó fojú eré ẹ tó ń fún yàn kásẹẹtì rẹ ó ní ọ̀rọ̀ yẹn wá dùn òun dénú ọkàn pé ọ̀rọ̀ yìí mà lẹ́jọ́ òótọ́
tori e lo fi gbera ni yaye ofa ti wa mi bo o ni se iyawo kan pere mun mun ni iyawo kan pere ti mo ni na re o si na ma mi ori iyawo mi o ni hen o ni oju nti wa ri mi bayi o lo nti wa ma mi bayi o lo a lo pada so fun wa sibe sibe ko ti ma mi tan na o ibapti e ba mi gbe laarin osu kan ko le ma mi daada o lo wa se wa lo so fun pe oda o nti ri o nti dele won o o si mo ro po de ri yen so o ri yen so ai mo ye be lo wa mo gbo nipa woli kan ti an leku olodidi ilu kan woli to popular ni mi o ni daruko o ti ku bayo won leku olodidi ilu kan le won ku leku state to wa won le lo state mi awon eyan adugbo to awon to ti bayawo won a gbogun ti won leku olu o tun de lu mi agontan ri o tun pasu iseda bakan na na ni awon ale lo bi mewa ni gboro enikan woli kan ani pastors conference kan wa nigbati oro olon jade lo jade fun counseling lo lohun ti da oran nbo lo won gbele igba kini problem yin sa o ni awon eyan to wa nu jo won to 2000 eyan tin control ninu church o ni sugbon awon to ji ale hun to ma ba son laarin obirin source won to 80 ayin na se ha on to sele niyan o oje wo o pe to 80 muni eni kan soso 80 mami wa nle o ti se pe mami o si nle o si to ni ale bi 80 nu source re eni kan soro kan tojo kan o ni ti eyan ba ni ijo to ba pe bi 500 eyan o ni ko fi okan pe laarin awon 500 yen o ni ti o ba fi ale lo awon obirin to wa nbe o ni atokere pari ogun eyan gba fun o to de ni nta awon kan fi yoyi ni sinu je mo pe awon obirin kan ka si ola pe pastor awon o ni man friend awon awon kan ka si ogo wi pe baba wa lo oluwa awon lo ngbe wa se nkan to ma so ye mo lo wa su fo obirin kan lojo kan ngba mo wasu fun mo wasu tan lo ba bu erin oje eleketa ti won lo wasu fun lo ba bu erin oni mo fi pe interest gan oni mo ni interest o emi o mo tin so emi ro pe interest no gba lo kan re ni oni mo ni interest mo ni interest gan gidi gidi gan ni oko gba jesus ko fa ya fun jesus ko do do okan bu erin ni o le a oni eru eyan pastor bayi e so won won ki lo de o le get me o ni joko ba joko o ni ki so to fun ko ni ko so to fun mi loni o lohun le gba jesu kankan ki lo de ki lo to fi le gba jesu o lohun le gba o o ni di to won fi le gba jesu o lawon reverend awon pastor ko le je ko won gba jesu ki lo de o ni lara awon ale hun to poju o ni a reverend ni poju nu ale to ni o wa so nipa ikan ni lojo kan oni waasu lowo ona atijo appointment lojo sunday pe ka won pade nile laago meji laabo o lohun ti ro pe ngba ta de 12 yo paris ta won de pade nile laago meji laabo oni o wa ri pe ise pe lojo yen ohun wa koja lo waju so se won mo jo si koyin sita ni oni oni waasu lo koju sita o ni bo se wa n koja lo o lo ti ri ohun latoju window o lo si n koja lo niwaju titi o lo n ra slow down nigba to n denu ona source o lo slow down ko le ba ri dada o ni bi to ti mu asu lowo ni tin fi owo de mo fun ni bi ti kokoro wa to tin fi owo juwe bi ti kokoro wa fun ti si n so fun to n si n gbo ena re to mo tin so tin fowo so wi pe ko won lo si bi bayi lati mu kokoro ko won sile ko won duro de won ti fe se tan o lohun si lo o lohun si ku oni waju church o lohun si lo sibe o lohun si ba kokoro mi to wa o lohun de sile ko lohun si duro de ti to fi se tan o ni awon omo ajo o ro pe n de mo waasu ti n wa ni o o ni won oni mo pe ale re ni fowo juwe fun o ni pastor ni ewo yen o ni seru emi wa le ba jesus o ni awon eyan o je ki jesus ojo n lojumo nti mo so re o nti mo so re o ikobi ni jo ale yiyan won fa aye gba nu source koda nibi onje aleluwa gan won ani ile akobirin jo won ani ile ku nbe o ataja
Àtẹ̀ràn náà jọ máa jẹ́ oúnjẹ alẹ́ Olúwa. Ohun gan ti ń ṣàfo oúnjẹ alẹ́ Olúwa gan ti rí ìdánimọ̀ olùkọ́ Èké. Nígbà tí mo gbàgbọ́ ní 1980, mo wọ ṣọ́ọ̀sì kan. Ìṣọ́ọ̀sì mo kọ́ ti máa jọ́sìn. Torí kò sí ìjọ onírere púpọ̀ nílùú Wamba yẹn. Àwọn ìjọ tàtijọ́ yẹn ló wà. Àwọn tó sì wàá wàásù fún wa, wọn àdájọ́ lẹ̀. Àwọn kálukú wa tá a rí gbàlà lábá ìsọjí akàn wà ń wábi tá a ti mọ ọjọ́sìn kiri ni ó kálukú ń sáré kiri àwọn obi pé níbo ni ká ti mọ ọjọ́sìn bí kàkórí bọ ṣọ́ọ̀sì kan gbà wọn ó dé bẹ́ẹ̀ wòlíì wa àgbà náà ìyàwó mẹ́ta lọ wà nílé ẹ̀ nígbà tí wòlíì wa bá bọ́ sórí pẹpẹ a ní ọjọ́ kan tiẹ̀ ìṣẹ̀lẹ̀ kan tiẹ̀ ṣẹlẹ̀ lọ́jọ́ kan ni a bá ní a lọ sin òkú o àparí ìṣòro ni a bá ní a lọ sin òkú ní ọjọ́ Sátidé. Ǹjẹ́ kí ló ta bó la ló kú ẹ̀mí ẹ̀sẹ̀ jọ́yìn ṣọ́ọ̀sì ni a bá ní ọmọ ìjọ kan ló kú àti fẹ́ lọ sí ìsìnkú rẹ̀. Èmi bá wà rí pé kí lọ pa ọmọ ìjọ ọ̀rẹ́ ni wí fún mi kí lọ pa ọmọ ìjọ ń òkú dámà èmi sẹ́yìn dé ní kí lọ pa ọmọ ìjọ yìí ń ọ̀rẹ́ ni wí fún mi ẹnì kan tó wá jẹ́ ọ̀rẹ́ mi wá abilé ìkú tìwà ṣọ́ọ̀sì yẹn tẹ́lẹ̀ kí lọ pa ọmọ ìjọ wọn ni ká fi ẹnu adákẹ́ mọ̀ ni mo ní kí lọ pa wọn ni mọ́gùn ni ọ̀pá ọmọ ìjọ mo ní mọ́gùn lọ pa ọmọ ìjọ a sá lọ ṣe ìsìnkú gba tó èmi ọ̀bá wọn lọ torí pé àlejò lèmi èmi a sá padà lé bóun mọ́gùn ṣe lè pa ọmọ ìjọ mọ̀ wá di ọjọ́ sannde rẹ̀ tí wòlíì wọn bọ̀ sórí pẹpẹ wòlíì wa ní àwọn tí mo máa wí fínu pé ẹ má ṣàgbèrè mọ́ àgbèrè ọ̀dà ṣe pé ọ̀sọ̀ yẹn dá àbí ọ̀sọ̀ dá ẹ̀ dáhùn ní àgbèrè ọ̀dà mo ti ní ẹ má ṣàgbèrè mọ́ àgbèrè ọ̀dà nígbà tí ó fọ ibi mo fi mọ̀ pé èsù fi gbogbo ògbà parọ́ rèé o tó bá jẹ́ pé èsù fi gbogbo ògbà parọ́ ayé ó ti gẹ̀ẹ́tì ẹ̀ ṣùgbọ́n èsù yóò parọ́ díẹ̀ yóò sòtọ́ díẹ̀ yóò wà mú irú àtòtọ́ yóò lẹ̀pọ̀ ẹ̀wà ni mo bí ẹ yà sí ó ní àní ẹ má ṣàgbèrè mọ́ àgbèrè ọ̀dà ọlọ́run ọ̀fẹ́ nígbà tí ó wà tẹ̀síwájú ló ní ẹni tó bá mọ̀ pé ìyàwó kan ò tóun kò fẹ́ kejì ẹ ń bá mọ̀ pé méjì ò tó kò fẹ́ mẹ́ta tí mẹ́ta ò bá tú ọ fẹ́ mẹ́rin ìyẹn dáa ju pé kọ́ wa mọ̀ ṣàgbèrè kiri lọ ẹ̀wọ̀n arákùnrin wa tó kú lánàá ní ìsìn àgbèrè lọ́pá mọ́gò lọ́pá sọ́wọ́ ayẹ kó rí bẹ́ẹ̀ ni nígbà obìnrin pọ̀ nígboro tó wá jẹ́ pé ìyàwó ń yàwó lọ́nà ọmọ kìbọ̀lẹ́ tó bá sì wà nínú àti fẹ́yàwó fẹ́ ọmọge pọ̀ ń gboro wọ́n pọ̀ ìwàásù nù o ẹ̀yà ara wọ́n fààyè gbà ń ṣọ́ọ̀sì wọn aga fúnra wọn ọmọ òfin mọ níyàwó kan ẹlòmíì ọjọ́ tí wọ́n bá ń ṣèṣìnkú ẹ̀ láti rírí òtútù nígbà tí wọ́n bá ń ṣèṣìnkú rẹ́fúrẹ́ǹdì míì tí wọ́n bá ti ní kí wọ́n máa férúférú fèèpẹ̀fèèpẹ̀ lẹ́ẹ̀rí tasí kan tí ó yọ ní ọba páàkì lẹ́gbẹ̀ẹ́ bojì lọ́mọ gbọ́ ariwo láti inú tasí ẹ̀ pé ẹ̀mọ́ ìbò mọ́lẹ̀ o ẹ̀mọ́ ìbò mọ́lẹ̀ o nígbà ọba sílẹ̀ kan tasí báyìí lọ́mọ mẹ́ta ọba òde lóbìnrin kan tẹ̀lé ló náà wọṣọ dúdú bóun ti ń ṣe jẹ́ àní ẹ̀ lé dá mà kò mọ̀mọ̀ pé òní jẹ́wọ́ fún yín torí pé rẹ́fúrẹ́ǹdì ni n tó ṣẹlẹ̀ ni pé èmi rẹ̀ ti jọ wà ó rẹ̀ ti lé fún mi ní ìlú péjú èmi rẹ̀ ti jọ wà ní ìsìn ọdún kejìlá rè ọmọ mẹ́ta tí mo bí fún rè nígbà mo gbọ́ pé bàbá wọn kú mo ní kọ́ àwọn ọmọ náà wá lọ férúférú kí wọ́n fi yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀ kó tó di pé ẹ ó sìn mo fi kún ọmọ bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ èmi ẹ wojú àwọn ọmọ yìí ní ọba wojú àwọn ọmọ lọmọ ọba jọ rẹ́fúrẹ́ǹdì bí ìmumu irú àwọn rẹ́fúrẹ́ǹdì tó pọ̀ ní ìsìn inú ẹ̀yà ara ìkóbìnrin jọ àlè yìí yàn òmíràn òun ni ìfi owó nítorí fi dá wọn mọ̀ rẹ́ o ìdánimọ̀ ni mo sọ̀ lé lórí ìfi owó irú àwọn olùkọ́ Èké báyìí ni a máa bèèrè owó tẹ bá pèèyàn fún sọjí wa ní kẹ jókòó wọ́n wàá béèrè pé yes èlò ni yóò jẹ́ sísan tó ti ẹ̀ẹ́jọ́ dúnàádúrà ni irú wọn lè sọ pé kẹ́ ẹ lọ san tí wọ́n bá rí pé ìjọ yín tóbi wọ́n ti verify wọ́n ti mọ bí ìjọ yín ṣe tóbi tó wọ́n ní kẹ́ ẹ lọ san 1,000,000 naira wọ́n fún yín ní àkáǹtì tẹ́ ẹ máa sanwó sí wọ́n fún yín ní àkáǹtì wọn tẹ́ ẹ máa sanwó sí nígbà tí báǹkì bá àlá àti wọn pé owó ti wọnú àkáǹtì 1,000,000 naira ti wọnú àkáǹtì ìgbà iná ti wà ránṣẹ́ pé kẹ́ẹ̀sì wà jẹ́ ojúròrò time tá a fi sọjí sí bá ó ṣe ṣe àwọn nìyẹn
àwọn nìyẹn wọn ó ti gbowó ká tó wá sí ìsọjí àwọn míì wà tọ́jẹ́ pé ní ọba ń se ìsọjí lọ́wọ́ ìsọjí ìta gbangba tẹ́ ń pè ẹlẹ́sẹ̀ láti wá gba jésù tá ń pè ẹlẹ́sẹ̀ sí gbàlà wọn ó gbọ́ rẹ kò sì yẹ ká máa gbọ́ rẹ nínú ìsọjí ìta gbangba tẹ́ ẹ bá fẹ́ gbó tọ́ a fẹ́ fi jésù han àwọn èèyàn a tún gbowó lọ́wọ́ wọn iṣẹ́ tí ẹgbọ́n o ọ̀pọ̀lọpọ̀ ní ṣiṣẹ́ tẹ́ infact gan ọ̀pọ̀lọpọ̀ ìsọjí wà tọ́jẹ́ pé ìkówójọ ni wọ́n kàn pé ìsọjí ni a kàn fi ọ̀rọ̀ ọlọ́run a kàn fi rẹ́ ìsọjí yẹn lójú ni ìkówójọ gan ni kì í sì ìsọjí tá a bá pe àwọn èèyàn láti wá gba jésù àìmọ́ béèrè nǹkan kan lọ́wọ́ wọn àìgbàdà mẹ́wàá lórí pápá ìsọjí o àyè gbọ́ rẹ lórí pápá ìsọjí tó bá ti jẹ́ pé gbangba la wà tá à ń se kùrùsíìdì yàtọ̀ sínú ṣọ́ọ̀ṣì tá a gbàgbọ́ pé àwọn ará lọ́pọ̀ jù ń bẹ̀ tó bá ti jẹ́ pé gbangba ẹlẹ́sẹ̀ là ń pè wá ìsọjí kò lẹ́tọ̀ọ́ ká máa gbọ́ rẹ lọ́wọ́ wọn tá a bá mọ̀ pàgbára wọ ọ̀ka láti sponsor ìsọjí tá a fi lọ́ máa gbọ́ rẹ ẹjẹ́ àfi ìsọjí lẹ̀ ẹ gbọ́ mi torí ẹ̀jẹ̀ káwọn èèyàn tí ọ̀gbà ẹ gbowó àjẹ́ ẹ gbowó oṣó ẹ gbowó emèrè ẹ gbowó dọ́kọ̀dọ́kọ̀ àwọn èèyàn yóò wá wòye pé owó àwọn gan lẹ ní interest àwọn kan wà tó tiẹ̀ máa bu owó gan àwọn tí wọ́n fáwọn ní 5000 kan máa bọ̀ àwọn náà gbàdúrà fún wọn wọ́n ń ṣe bẹ́ẹ̀ wọ́n ń ṣe bẹ́ẹ̀ ìfi owó nìyẹn ọ̀rọ̀ tí mo sọ yìí lè le lára ẹun ṣùgbọ́n òótọ́ ni mo sọ fún ọ tó bá jẹ́ pé núùjọ nínú service àlègbọ́ rẹ ká gbàdá mẹ́wàá tó bá jẹ́ pé ní pápá àsọjí ní gbangba a gbọ́dọ̀ pé àwọn èèyàn kan wá dáwó tẹ́ bá ti ń pè wọ́n pé kan wá dáwó owó yẹn nìkan náà dá tí jésù fẹ́ fún wọn nígbà o ẹ ń gbọ́n mọ̀ra àwọn ẹ̀sìn gbọ́n ní ọmọ rẹ ẹ rí àwọn alágbàá tó sọ pé ẹ̀sìn tí wọ́n fẹ́ gbà ẹnìkan sọ̀rọ̀ kan lọ́jọ́ kan ó ní ẹ ó ní bá òní oníwàásù ọ̀nà oníwàásù òde òní ẹ lóríṣiríṣi ní ẹ òní kò sí bí ẹtù ilẹ̀ kan ó gbóná tó onígbọ̀n ọba parí ìwàásù wọn orí ẹtọ ọlọ́run lọ́rẹ náà náà parí ẹ̀sì ẹsẹ̀ orí ọ̀rọ̀ burúkú yẹn ẹgbọ́n ọ̀rọ̀ burúkú orí ẹta ọlọ́run lọ́rẹ ọlọ́run di bẹ́gà orí ẹta ọlọ́run lọ́rẹ náà parí ẹsì ìfi owó lẹ́ẹ̀fi dá wọn mọ̀ wọ́n lè máa ta anointing oil wọn tí wọn náà ti gbàdúrà ogójì ọjọ́ àti ogójì òru sí wọn á tà fún ní 20,000 naira anointing oil 150 naira wọn á tà fún 10,000 naira torí pé agbára ọlọ́run wọn ló ti wọnú ẹ̀ ṣe rí àwọn dọ̀ǹdọ̀ sún èdìdà àárín òmùgọ̀ torí ṣe yìí náà ń gbọ́n lówó lọ́wọ́ ẹ̀yìn omi èèyàn lè kàwé ọmọ gbọ́n kí wọ́n má kàwé lọ́gbọ́n àwọn tó rí ń ṣe tọ́rùn ń dùn bẹ́ẹ̀ borí ọba búrú ọrùn nìkan ọdún yẹn àwọn tí orí ń ṣe tọrùn dóyìn náà wọ́n sì máa lọ ra kínní yìí ní 10,000 naira kógun ayé wọn ò lè ṣẹ́ ẹ̀yìn ara wọ́n lè tankachief múrí kan 20 naira wọ́n á tà fún ní 5,000 naira pé ibikíbi ọba ti bọ́ọ̀bá mankachief yẹn wọ mọ́tò orí òlé lásídẹ́ǹtì bọ́ọ̀bá mankachief yẹn wọnú ṣọ́ọ̀bù ẹ̀ wọ́n ṣáàjù sókè kò porúkọ jésù lẹ́ẹ̀mẹta pè náà mí mọ́ lẹ́ẹ̀mẹta kọ́ wá fi pákájìfù kò fi wá kò fi kan gbogbo ọjà rẹ tàbí irú ìran anointing oil yẹn kọ́ wọn sínú ṣọ́ọ̀bù kan aluwala ológbò ni ẹ̀yìn èèyàn ọgbọ́n àti kẹrànjẹ lásánlásán ni bọ́ ọba kó sí ọ lọ́wọ́ àfọwọ́nà ìwọ́lómà mo gbọ́ nípa ẹnìkan tí a ní à ṣe odidi iṣu máa gbọ́ o isu kéèyàn ṣe isu lódìdí isu kéèyàn má gé isu kó dédé gbé isu bá ṣe wú láti inú ilẹ̀ kán sì gbé sínú apẹ kán dẹ̀ ṣe jiná wọn wá ṣe jiná wọn sì gbé wá sórí òkè ní abánisu ìyanu ti dé pé àwọn ti gbàdúrà ẹnikẹ́ni tó bá ti lè jẹ sláìsì kan nínú oṣù yìí yọ wogun ayé ẹ̀ tí kò ní rí mọ́ ẹ̀yìn ara kẹ wá wo àwọn èèyàn bí wọ́n ṣe rush tẹ wọn gba slice isu kan 5,000 naira pure water anointing pure water 5,000 naira anointing pure water 3,000 naira pure water 5 naira ẹjọ ń bẹ lọ́rùn àròkà ẹrù ọlọ́run kan bà mí ni because gbà mí wà máa rò títí pé olódùmarè ọ̀n wẹ̀ dá níran
onwe danira olorun alawo pa onwe danira onwe danira onwe danira olorun alawo pa onwe danira kada siti e ojo nbo se mo ku olaye bo ba ma yan gba loju o ku olaye bo lo ogbon o ku olaye bo lo lenu o ku olaye olese o ku olaye ko sin to ni o ku ojo se ri emi olorun so kini kan fun mi lana o ni alaye nikan logbon o ni egoluku olode ni gbogbo oku o ni o ba ti ku bayi odode aye lo tin lo so pe mo se beri ri to ba ti ku ilu to de ri o ni ma bi oyasi eni ti o to ti o mo ta lo bi o ba mu ona na ni mo n gbadura fun yin ori yin o ni buru lorun yin mo se o ti e ba pe elomi ti ba lo te ba fun ni te ni pe e se wa dupe we ku si oluwa oluwa sagbado tun e da ko e ba ni fi ra epo sinu moto yo so fi pe keja ke je envelope ye ke ka fun ko won gbo yi e se ti ba o se wa da mo ni keja abi se jija na laja eja na o se bo lo yo ja kan re eyin te fun ni nkan le eja o le kaye to wa nbe 50,000 wa nbe ani e lo wa si wa yes e lo wa si wa se pelu gbogbo ti mo se laarin yin 50,000 lo wa to si mi e lo so fun pastor kan lo wa si pelu gbogbo ti mo ba n gba ami wa tan ba te ba pe won ise ti won ni kan ma re si fund won ni n to lo n pe awon si niyan fund raising be ba fe se soji won won oto ni fun oto ni fundraiser ise na se ti enu e se ti jo duna dura pe ti n ba ba re si 1 million naira ida mewa re ti mi ni o e ti jo so kickback niyan a dem bu kan nu government am bu won oselu a ma bu won lo selu ki lo wa nu aye ti owo source bayi so to ati re ti de be emi o mo boyan ma fi nkan enu ni o ko ye mi o wa si ma soro e si ma ri ba won yo en ti mi o ma boyan nkan ti mo so e boya o ri lodo yin sa ni bi bayi nkan ti pastor o le da gba lowo omo ajo e o pastor mi o yo lanu le ba ni pe se pa ma ajo mi lo lo bayi se pa lo lo bayi yo si so ko ri kan kan gba lowo won ta won pipi ibade won gba owo jade o won gba owo jade lodo awon omo ajo ti en ti di o ima owo ba dele won si gbowo yen ti o pe yo tun le papa ani kan ka ni seju un ngba tan ba ka tan won ani je koko gbogbo e sile fun si oluwa yo kokko yo ti e ade un ni yo ti tete e babu o pari ise ti e ni e o lo ti e nu o tun lo so si mi ti o tun lo re si mi nda lo be nje ni ye so gba ba ni ka e kaye te fun ni se owo yin o ma gba ni pe 50 ani ka lo wa si wa emi o le gba ile yi ba o le se le fi ru ile yi lo mi ah ti wa tẹgbu ma sọ fun iye ti ma gba ko to di pe mo wa nko se le le ma fi lo mi o ye ke mo ru awon timber caliber people tell him firu eleyi loda e lo wa si wa bo ni atu wa se ma ba tun lo eh lo le ri si atu ba ati ri 10,000 sister o ti di 60 ma kan gba be ma fori ofe gba ki oluwa ki o gbokun yin ki e ma te so waju loruko Jesu Kristi oluwa wa oya driver kick ko je ka lo awon ti opo niyan ta ri lode oni niyan nte imo wa nu o le soro riri ko soro to da ko wa sukili o mi to ba ti je pe owo mumu laya e ki se olon lo ran se Jesu so o le le si oluwa meji o ni e feran kan ikeji e ku rire e le sin olon pelu mamoni n o so wi pe ke mo toju awon iranse olon to wa laarin yin tabi ke mo toju awon te ba pe sugbon kan ti mo so ni pe eni to lo ma ranse ki se tori owo ni o se ma se o nje gbo olon to ran yan se yo yan ju soro aye eyan ko siye te le fe ni keni to le to se to se to ba ti je si olon ko se quantify iye be bo la se ma wa okunkun le ma wa okunkun imule awo ifa bobo ni pastors kan won pe mi lala koko ngba mo debe mo wasu Jesu olugbala fun won gba oro otito won gba oro Olorun
ngba to ododun ti o tele an ba tun pe mi pe nwa mo mura fun isoji won o ku ose meji ni an ba tun ase mi an ba ni mo wa mo ah ki mo se an sa ni mo wa mo oda ipa oraja ipa ota ojoko mi ododun keta ni ma tun fi won ase won ni an pe mi an ni ki wa se soji ki wa wasu en ba to tun ku bi ose meji ti won tun lo ni an ba tun ase mi won ni mo wa mo o ah ki ni mo to se ki lo to sele ngba je pa ni an ni wa an esi ni mo wa mo won wa mo na nu ba to joko mi won tun ti gbe mi bayi an ti pe mi bayi meta ni mo wa joko ma ro mo wa lo se wadi o wa get yi won wan awon convention committee won awon ni an gbo wasu mi ti an fe ki won wa wasu nu church awon pastor fun re nigba ti an ba wa list awon ti an ba fe kan wasu won wa gbe iwasu won agbe oruko yen lo sodo pastor to dajo le pastor to dajo le mi ose ti wa ti ki eni to fe ko wa ati en ti o fe ko wa akoko temi wa lala akoko ti mo wa ti pastor won joko ti o gbo oro yen emi o mo pe mo ti se won later ni mo wa gbo asiri ijo yen wi pe pastor te ba ijo nla ni o ijo nla ni mi o ni daruko esi ni daruko oluto wa ijo nla ni o ni ijo ti an ti awon ti a tin ka eyan bi 50,000 lojo sunday ni o now nigba ta ma gbo asiri won ase ifa ni an bo ifa ifa olokun aso roda ase ifa ni won bo won ni priest so die baba oni fatin ba won bo fatin sanwo osu fun ni lu kan ti won ton ni daruko to jina si lu bi ti source wa iyan ma bo fa fun won ifa ma down ni lu la o die yi ijo ma kun keri o ni ma bo se bebe ni o si ni le ku nbe ma ko ye o eyin ara en ti o ma gbangban bi egbe ti nla yo sari asaku en ti o ba mogbon ka fe ran senu ka wati yo ni soro e gbo mi dada o awon mi ti an ba fe dajo le won lo ra gan tan dudu tabi ma lu fofo awon ise soji o ah eyin te wa ri yan won e se ni ri yan won na ngba te yin omo kokun se te mogbon da laarin osu mefa e wa wojo ta dale laarin osu mefa won tin ka 3000 yan loju aworo loju awo loju mule malu ti ri male laaye pelu etutu yoku yora yotade iye ni o ba jade lara malu ni yomo joje bi din ba se to kangba kangba le ri awon eyan lala awon senator awon lawyer awon medical doctor to mo ya lo si source yen lai ni jesu won o si ni fi jesu lo won ni o si mo gbowo nla nla kenke kenke kale eh o di ro di aye eyan ara etutu ami abela oni we odo iwe ti odo ati nlo agbara olu eri eja ka iwe mimo Isaiah ori kejo Isaiah mo koja ni egbe source kan lojo kan mo be si ro pe se source na lele abi ki lele bayi ni waju source mo ba ape nla kan ni waju source mo ba aro mo wa ri pe gbe ape yen sori aro won wa fi orogun labi orogun ti won fi ro ko laye atijo yen won fi sinu ape yen abe igi kan oni agbe ape yen si won si so ma rewo mo igi yen ata so funfun ni waju source oju ara mi ba mo kiri koro koro to ba ni mo debe mo mo bi o wa mo tun wo mo tun wo lesin mo tun wo to wa waju ta ah kabiyesi olodumori oku suru o mo ya kokmo yin mo lon ti mi Isaiah ori 80 ese 18 kiyesi mi ati awon omo ti oluwa ti fi fun mi wa fun ami ati fun iyanu ni israeli lati odo oluwa awon omo ogun wa ti n gbe oke si oni nigba ti won ba si we fun yin pe e wa awon ti n ba oku lo ati awon oso ti n ke ti si nkan ko wa ye ki orile ede ki o wo olorun won
yo ki awon alaye ma wa awon oku seri bayi awon alaye ni an wa awon oku kini die to je pe ta kan ba se source egbe odo ni an ma ra le si ki lo fa to je pe to ba ti ri le legbe odo won a le ko source eyin na e wadi lenu won ti an ba le sasiri fun yin bo le se ma awon oluko eke e mo won nipa eko eke Matthew 5 verse 19 Matthew 5:19 so ti si oni eni kene ti o ba ru okan kekene ninu ofin won yi ti o ba si ko awon eniyan be o na la o pe ni kekene ni ijoba orun sugba ni kan ti o ba nse won ti o ba si nko won o na la o pe ni eni nla ni ijoba orun ki le ko eke teni kan ba tin so fun o pe ko sorun apadi so pa kan wa teni o sorun apadi a ni kini o sorun apadi gbogbo laala teyan nse laye o na ni orun apadi o sorun apadi kankan bi kankan awon to fe sakoba faye eniyan o orun apadi wa o awon ti ba nko ni eko ti npe ni eternal security se egbe ko yen ri eternal security won so fo to ba ti do mo olohun o ti do mo olohun na nu ohun to ri o wa da leyin gba to do mo olohun tan omo olohun na ni o titi lai o ba do mo olohun tan ko to lo mo memu o do run oba adomo olohun tele nto bo le gen tan ko pada di asewo to mo se orun to se oba adomo olohun tan ko lo mo yiwe o ma gba won eyan loju odorun na ni won ni ngba ti olohun ti so pe omo ahun ni o olohun yin so pe yes ko to so pe no won wa ni omo onina kuna ngba o pada sodo baba re ngba ti o si lodo baba re se baba so pe so mo ngba o pada de baba welcome ori abi o welcome pe be na lo mo na ku na ti wa na be na no se welcome wa sorun gba abade ah eyan ara en ba nko leko ru e o fe pa orun awon mi won ko leko wa ni osin ti je da mewa wa ni ma je mo lai lai ni ye wa ni awon ju ni kan ni san da mewa wa ni osi fun source wa ni jesus so pe a ma gba da mewa won tun wa so pe gbogbo awon pastor ti en gba da mewa lowo awon omo ijo won lo le ni won o le ni won nti won beere lowo omo ijo ti won o koja ada mewa o won ti nti orun awon omo ijo won bonu akolo tagbara won o gbe won o si tele iwe mi won o tele oro olohun aka orisirisi eko ti epo melo mo fe so fun yin eko eke bo le se ma awon oluko eke e ton ma won nipa eso se iranse won e lo sinu church won te ba dinu church le mo tun ni wasu wasu ngbe ba dinu church kan e mo to ti oni wasu gbe dani tin so ami kan tun ma so ye dada bo lo source kan lojo kan ma gba o ngba mo dinu source yen ni a ba kilu mo le ni a ba be si lulu a lu ilu yi ma si mi gba ohun okan de mo lu lilu source o ebi a ti wa ma sa lulu won jo wa se gbogbo e se ri akoko ta fi jo gan e ma gba o ti poju akoko ojo ti poju e pe mi mo de source kago mewa o to lu elen sa jodun ki wa wasu mo de so bi pe wakati kan abo ninu e wasu o won na faramo mo gbera lati yanya mo lo sibe mo de be ni to teni aro mo joko lati to teni ijo ni won jo won jo to lede won wa lori ijo 12 won wa lori ijo ago kan lu mo wa lori bi mojo ko se wa lori ijo gbe ni be se n gbore ni en jo ni en gbore ni en se gbogbo e ni en wo yan mo ah ah mo wa ku ya lagba won n ye wa ijo le njo yi emi o disturb yin o amo disturb yin wa ka ti kan abo tun e wa su won o yi wa o ti n ba re ni kan to ba ta fele fele to ba fun mi ni we mi pe n ku o lori aga mo ni won da iwa su mi duro won soro so nto ni gbangba o e ma dodo mi ti ba ti be si wa su tebi na o ijo le yin jo emi o da si tin o ah ani ko si wahala ago meji osan ni a to fun mi laye fi wa su lata ago mewa ku seju medogun ti mo ti de source ago meji osan
won ti wa lero pe ngba tan ti pe pe mi gan won ni fe won ni fe pe ngba mo wa ki ngba mo nlo be won o fun mi lakole waasu ngbe mi ngba won o si de so si ri won o si de so si ri na ni won o de so si ri ibi ti mo si wa ngba duwa oluwa kini n ba so oluwa wa so fun mi pe ki n waasu lori alaini ronu ara galatia mi o dede be ri alaini ronu ara galatia bo o ni to so nbe nu o mo si prepare alaini ronu ara galatia gbo to lo nba mi so mo ti ko le ngba mo debe mo ri pe alaini ronu ara galatia gba ni a looto mo wa waasu mi ta patapata mo si gbadura fun wa nje mo o dupe lowo olorun ohun to olorun se ni ojo yin won tun wa pe mi pada gba o pastor gba na lo ba source je won tun wa change pastor church ti wa da bayi mo tun ti lo be le meji ko da mo ti lo be lodun yin church ti wa da ti yato iru awon yin rada awon yin rada daniel ko me ngba yin rada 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 de yato je pe ibi ati n waasu lọwọ kan to ti lọ tẹtabili wọn si ta tẹ tun se pade kan to se pade kọmiti tẹ to mo fanta tẹ mo kooki tẹ jẹ biskiti ti waasu lọnu ile akan joko sẹyin sọọsi n ka tribune wọn ka sunday tribune wọn ka sunday punch ẹyin ara bọlọ sọọsi kan ngba mo de sọọsi yẹn ohun ti mo sọ debẹ ni esoosẹ tẹnika ba sọ mo n se iranṣẹ ki le so to jade lati no church yen iru eyan wo ni wa me iru eyan wo lo kojo mo de be mo ba ri na na ba bere lu na lu ngan lu ta mo ba bu asu ma wa asu tan ma bi pastor mo ni excuse sir mo ni awon tin lulu yi mo ni se awon omo ajo yin ni atawon akorin so omo ajo yin ni won abi e lo rent won tori awon eyan rent won rent eyan bayi won rent onilu won rent akorin ah pastor ni ààrẹ tí wọn o ọmọ ìjọ wa gidigidi ni wọn ọmọ ìjọ gidigidi ọ tiẹ̀ tún pọnú mọ mo ní ọmọ ìjọ yín nílé ọ náà ọmọ ìjọ ní wọn lè kó tọ́ dájọ sà ṣé ọmọ ìjọ lélẹ̀ igi ìdáná lẹ́kọ́jọ yìí báwo mo ṣe pè wọ́n igi ìdáná ṣe rí àwọn tí wọ́n ń lùlù àwọn boys tí wọ́n ń lùlù yẹn èmi ọmọ mo rò èmi rò pé lọ háyà àwọn níṣẹ́ ṣe máa ṣòkòtò tẹ́ pè ní crazy jeans ni ọmọ gbogbo wọn wọ̀ soko ti wọn jajala jala yàtọ sí yẹn wọn ò wẹwù singlet ló kù ní ọrùn wọn bí ní sọọsì tí wọn ti ń lùlù tí wọn làágọ yọbọ níbi tí wọn ti ń lùlù tẹ bá rí chéènì gbangbangba tí olúkúlùkù wọn gbé ọrùn tẹ bá rí bí wọn ṣe ṣe irun wọn tẹ bá rí irun tí wọn ṣe sí orí tí wọn fa apá kan báyìí tí wọn fa apá kan báyìí tí irun wọn yọ gọ̀ǹgọ̀ sí àárín orí báyìí bí irun èṣù lọ́jẹ́ mi ó bè lọ́wọ́ pásọ wa náà mọ ju àwọn nìyẹn èso ṣe wọn lẹ́fìmọ ẹwọn tẹ n wò lórí rédíò yẹn àtàntẹ̀wò tẹ n gbọ́ lórí rédíò àtàntẹ̀wò lò tẹlifíṣàn ẹwọ àwọn tẹ n kọjọ mi ò ní dákọ pásọ kankan àwọn pásọ ńlá ńlá ń bẹ nàìjíríà ṣùgbọ́n àwọn tí ń bọ́ tó wà lábẹ́ wọn wọn àgbò tọ́ ẹwọ ẹwọ ẹyin ẹ rèrò ẹ rò oríṣiríṣi láàrin àwọn akọrin lóríṣiríṣi mọ̀ ń gbàdúrà fún ọ pé lórúkọ Jésù orí ẹ̀ ò ní burú o ìṣòṣe ìrànṣẹ àwọn mí alágídí ni wọn kójọ ọmọ alẹja aṣẹwó 419 abẹrùpá aṣẹwó ní sọọsì wọn ní sọọsì o wọn sì ń dáadáa mẹwàá 419 ògbó ni àwọn apànìyàn àwọn jàǹdùkú mọ gbọ nípa pásítọ kan tí bá ń tráfù àwọn jàǹdùkú ọtẹlẹ wọn ṣáájú àwọn ní òsì escort rẹ mọ gbọ nípa pásítọ kan tọjọ pé gbà tí àwọn area boys tiẹn pàdé ẹ lójú ọni náà ti dá mọ bàbá o ta lọ́sọ̀ pa ọ̀dẹ bàbá káyé àdé bàbá pásítọ̀ ni ẹ ń kọ ní fún bàánà area boys ń kọ ní fún lójú títí o ọjọ́ yìí ọ̀dẹ̀ nǹkan jù lọ sí sọ́ọ̀sì ọ̀fẹ́ kan kò wá fẹ́ dá àwọn ọmọ àwọn area boys yẹn ló máa ń fún wọn ní nǹkan kò fẹ́ dá wọn ló sẹ́ẹ̀rí lọ́kọ̀ọ̀kan máa ní àwọn jàǹdùkú rẹ̀ tí ọ̀tẹ̀ lẹ́yìn bí àwọn ẹ ṣe gbé bá yẹn kan fàyà sókè gbé bá tibátibá ní ọ̀rìn wọn gbé bá fà gbàgbàgbàgbà bọ́ àwọn eré abọ́ ìṣẹ́ ṣe fọ́dà nù nìyẹn bí wọn ṣe lọ nìyẹn irú à pásítọ̀ tí à ń sọ nípa wọn nìyẹn wọn ń gbàdúrà lórúkọ jésù orí ẹ ò ní burú lọ́rùn ẹ. iṣẹ́ ìyanu láìsí wà mí mọ́ lẹ́fì náà mọ̀ ẹ máa wọ́ndà pé irú ìwọ̀ lọ́hùn ńbọ̀ làwọn eléyìí ti ọ̀sẹ̀ ń tọ́lọ́run ò lè lò so yọ báyìí
igba mi wa ti o ba ri nti o lo o le lo nto ri gbagbo ti o ba ri nti o lo nigba miran olorun a ma lo nto ri so that all can discover we pe well eni ti olorun lo yi olorun le ma lo lo to sugbon basan le lo mi lowo olorun to ba ti lo tan ajunu ni igbale le lo mi ki se nta atoju oyi o oruko jesu lolorun respect ati aini awon eyan to fe ba pade nigba ti defi brenard to wo orilede ti o ti waasu eni to kokko pade loju ona omuti ni omuti lo interpret fun defi brenard ogorun eyan lori gbala loju ese omuti gangan o si ri gbala nti e abi nkan ti ma so yi o dada gbo ko yi o awon ti a tele saulu ara tasu to di paulu ti a tele leyin awon ori gbala o saulu nikan lori gbala nu won ayoku won kan san kan sin lo damascus na ni o n de damascus gege bi eni igbala awon de be gege bi elese o pari ni ajo re sorun rere gege bi apostle awon to tele an pari ni ajo won sorun apadi mo tun gbadura fun ori e oni buru o ise yan le ma sele o le lo be imi si le waye ko je pe okunkun biri biri ni ti o ma fi okunkun ta awon eyan je te de ro pe boya otito ni nbe bakan na ti lo fi ma won asiri wa laye won look ori 12 verse 2 oni ko si nti abo ti aki yo ton si asina ni a ton si na ni ko si nta abo ta ni si asiri nbe ninu aye won asiri ton ofe ki elomi ogbo on be laye won suba le ma tu yen tori pe awon lo ma iwo na lo ma bo se nje iwo na lo ma bo se nje ani kan ni ama bi an se nje ani ama ti an bi an ti an ti an pa mole ani ama ti an de manu kula elomi laarin oru ni o je kele kele yara kan wa nu ile pastor mi ti yawo ri o le bawo ti yawo ri o ni kokoro e lowo yara iwo ki lo gbe be gba ba daarin oru ti baba dide towo yara kan lo tin lo mi sere eyin iya mi o nta ba fi fogbo lo gbogbo o ta ba fi fogba lo gba gba bi oru ni se kunu agbe eyin iya mi o wiwo lenu awo wo eyin iya mi o loni mo ji loni o se temi o karaye ma yo mo mi ko mode ma yo mo mi ka gba ma yo mo mi ntun ba wi loni ka se ogun o sese lo mo de yo meye sese pastor ni kututu oru moju sunday ni kututu aro ojo sunday elomi o gbe ase na ago merin owuro kile o to mo ti gbe ase o ti gbe senu o ti be si soro pe n tin ba wi loni ka ro oro mo o kini kan irun kon kini kan o kini kan ikon kini kan o yo to ba de de so won ma soro bi olorun ni awon eyan ma ti pe kabiyesi o kabiyesi o kabiyesi o o le so ba elomi pe eh ka re camry to sese ra yen oluwa ni fi se won gba ki ka won gba te dan ko sin ti o se mo gbo nipa enikan to so fun oko to ni release yawo e ajo lo sori oke ko ni choice o release yawo e paso gbe yawo lori oke hotel gbe yawo yawo lo o si wa nbe ojo kini ojo keji ojo keta arowo se nigba to di ojo kerin ti won jade ase ngba ti en wonu hotel e se ran to so re fun mi en to sele si yawo re en ti pastor gbe yawo e lo sibe lo so fe mi lo wa ba mi o so ti mba so nkan kan fun e ti mba so po mi njona o bi mi le re pin lo keru e wa ni lo ba phone ori yawo re to wole daddy re ohun o ba lo source kan na daddy source ore mi re yawo ore mi re nbo ni wa la bi an fe lo se evangelism ni hotel yen ko si sibi ati si le so evangelism lo to a ma lo sinu prison a ma se evangelism lo ewon a ma se lago olopa a ma se ni hospital a ma se ni hotel ko sibi ati le se we o wa re ti kan se evangelism tan kan jade ko mo pe an ti lo gba yara lo ba phone ore mo ma ri daddy ati iyawo e ti a ma ni onibo lo ti ni mura e hotel to wa legbe ile wa ni momo ti ri ahun ni ojo ni o ah daddy to ati yawo mi lo sori oke ti a lo gbadura ah
Oni se mo si yawo e ma ni abi kan si oni. Ngo dijo keta. Lo ba ni ko wa. Na ma jo wa nuli ni ba nsu won. Jo kan ni an to jade o. O fi oju ara re ri yawo re. Ti dade foko iyawo re lorun jade ni hotel lo ba kawo mo to wa bebe si ni pe to wa bi emi lere ni pe dade se nko abi bo ni ti se bayi emi o ni so nti mo so fun fun o e ja fi yen le e ki hallelujah o en to do de re o en to do de re o asiri e tun wa ke si pe igbe aye won ati wasu won o takura won nkan mi niyan igbe aye won ati wasu won o takura won won ma so oro to dara sugbon gan oni igbe aye ti won so e ja wo Matthew ori 23 egbon ti Jesus ni Matthew 23 ese 3 and 4 Matthew 23 3 and 4 nitori na onkon gbogbo ti won ba wi pe ki e kiyesi e ma kiyesi won ki e si ma se won sugbon e ma se gege bi ise won nitori ti won a ma wi sugbon won fi se Jesus re o egbon to so gbagba lo so gbogbo ti won ba ni e ma wa ma e ma se se won o won ma wi ni won o ma se bakan na idile won o toro won o si je apere rere iyawo woli kan a wa ba iyawo mi an ba soro oni kilo won o se bayi o lo ni problem o si re ni so fun ke ni problem e o ni un o ti e ri oko n ba soro ki gbogbo eyin oni wa so e ki ese le yo ko ri oko re ba soro oko ti bisi ju ko raye ti iyawo e lo egbo o mo lo wa so so si enikan eni e woli yen so mi pe oni oni to n ba mi soro oni oni lo pe odun kan to n ti sun le kayin ah nibo le wa sun oni source ni ah mohammed si ro pe we ona a ma so fun yan ki yan ya re yan soto looto sugbon so wa ya re soto debi pe iyawo ori obe si ro lu pe jo n loko bayi to ba di pe iyawo be si ro pe se mo wa loko bayi wo olohun ma sanu mi o o wa park lo sinu se o si si nkan kan e pe mi o le ma bere pe si o si nkan gbo ni inu source lo n wa laarin odun kan ki ma bere kini temi pe si o si nkan o n lo ma bi nkan wa bi o si o wa wa source laarin odun kun o sun le laarin odun kan iyawo re wa nle iyawo re wa dajeji si o mo lo wa su lodo awon kan ni ba be si so fun broda o ata ba n wa gbara mu ni emi o pe e ma wa gbara agbara to ba wa debi pe iyawo ori oroju e nle ma agbara to wa debi pe iyawo e di egbin lodo e agbara to wa debi pe iyawo o le bo soro ko le sumo ko ti e le discuss anything pelu e to olohun wa gbara emi o ro pa gbara olohun lo wa o agbara okunkun lo wa because ejan so toro fun yin ninu okokan iyan ma wa gbara debi kan to je pe obirin o gboro sumo omo lai lai to obirin ba sumo agbara re o baje to olorun ori ba yen o teyan ba ya re so to lati woju olorun o lasiko te ba de ti woju olorun tan to ori olorun to get nkan to fe lodo olorun tan iwo ati yawo ara kan na la pe yin ko si nkan to mu ko sa kuro nile nitori kini eyin ara idile won o toro won o si je apere elomi alolo npe ohun obinrin mi o so bo lo npe ohun yo fi oko re le yo fi awon omo re le awon elomi ni o ma ba won toju omo won toko omo won fokun le mu ti oko won to pada si kitchen ti o lo ma ro mala ti o ma gbo be kana to so pe won se evangelism mu kiri evangelism to se yen o le lere o ko le lere paapa ise iranse to ba se debi pe idile e bere si sofa bere si jiya to ma re so pe ah bo iya wa wa nko ba dani iya bayi iya ti lo n se evangelism lo n to ba n se ti mu elomi nu mu nu elomi ba je olohun go le rerin si o n to ba boko enu je to kan so pe ba mo ki mo ti efe ti ma pe bi o se yare olohun ma sa je ti pase re se lohun ki ma sa dese pase re to ma soro po nu ise komanda bi ese olohun lo npe un oje meju le
láàrin oṣù mẹ́fà kọ̀ wálé ọ̀takun orí òkè ẹja rore o kọ́mọ̀ jẹ́ pé ọlọ́run sọ pé òun ọmọ wàrí o ẹ lọ kúrò lọ́dọ̀ mi oníṣẹ́ ẹ̀ṣẹ̀ ẹlòmíì náà jẹ́ pásítọ̀ tó wà ń pò yẹn ẹja rò dáadáa o ìdílé wọn ò tòrò ìkọ̀sẹ̀ ni wọ́n wọn á jẹ́ àpẹẹrẹ rere ìyàwó wọn ò rojú wọn ọkọ wọn ò rojú wọn ọmọ wọn ò rojú wọn lorúkọ ọṣẹ ìránṣẹ ẹjẹ awadì kọ má jẹ pé kè ni ẹ gbé lọwọ o kọ má jẹ ké o ẹjẹ lọ sí apá kejì ni ibi tí àwọn olùkọ́ èké ń ṣe nínú iṣẹ́ ìránṣẹ ibi púpọ̀ ni wọ́n ń ṣe ni ẹ ń ṣe fúnjọ ni ẹ sì ń ṣe fún ayé ẹjẹ wo títù orí kìíní títù orí ìkíní ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 10 sí ẹsẹ̀ 11 nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn alágídí àwọn asọ̀rọ̀ asán àti àwọn ẹlẹ́tàn níbẹ̀ pàápàá àwọn ti ìkọlà àwọn ẹni tí a kò lè ṣàìpalẹ̀ ẹnu mọ́ nítorí tí wọ́n ń da odidi agbolérú tí wọ́n ń kọ́ni ní ohun tí kò yẹ nítorí èrè àìtọ́ ẹ gbọ́ báyìí wọ́n ń kọ́ni ní tí ò yẹ nítorí èrè àìtọ́ wọ́n ń da odidi agbolérú àwọn ibi tí ń ṣe jẹjẹ mọ bíi mẹ́rìnlá náà fún yín bí ẹ máa kọ́lẹ̀ èkíní ibi tí àwọn olùkọ́ èké wọ̀nyí ṣe ni pé wọ́n ń sọ ìjọ di ìjọ ayé torí pé wọn ò ní ọkàn ọlọ́run wọn á sọ ìjọ di ìjọ ayé ìkejì wọn a máa dẹ̀yìn ọkọ àti ayakọ ara wọn wọn a dẹ̀yìn ọkọ àti ayakọ ara wọn ẹ tí ìgbọ́ wòlíì tó sọ fún ẹnìkan pé mèrè ìyàwó ẹ̀ pé tí ọba kọ́ kò lè ráàánú tí ọba kọ́ kò lè rọ́nà àbáyọ látọjọ́ tó ti gbọ́ lẹ́nu wòlíì pé mèrè ìyàwó òun kọ jẹun rẹ mọ ilé dàrú ká tó wí àtòfọ ẹ rí tí wọn máa jáwèé fúnra wọn àìmọyerú ẹ wọn ń dẹyìn ọkọ àti ayakọ ara wọn tíyàwó rẹ bá jẹ èmèrè kí kọ̀ọ̀kan ní ọ̀yẹ̀dú ẹ o torí ọ̀rọ̀ ọlọ́run sọ fún wa pé kí ọkọ kó má ṣe kọ aya káya náà má ṣe kọ ọkọ rẹ ìyàwó rẹ tí ì ṣe mèrè tí ì ṣàjẹ tọ́ọ̀mà bàjẹ́ ni tọ́ọ̀mà pé mèrè ni óbí mọ kìíní óbí kejì óbí kẹta nígbà wàá bímọ kẹrin ló tó wá rí pé àjẹni àwọn pásítọ̀ kan náà wà nínú ipò tí mò ń sọ yìí o tí wọn kọ ìyàwó wọn sílẹ̀ tí wọn sọ pé àjẹni ìyàwó àwọn tí wọn ṣẹ̀ṣẹ̀ wàá rí ìyàwó wọn gẹ́gẹ́ bí àjẹ lẹ́yìn ogún ọdún tí wọn ti ṣe marriage ọ̀nbẹ lára wọn àwọn nǹkan káwà tọ́lọ́run ò ní gbà ṣùgbọ́n yóò fọ́ lẹ́ran yóò mọ̀ wọ̀ bọ́yọ́ sọ pé ọmọ bọ́yọ́ sọ pé ọmọrọ ọlọ́run kàkàkà da aládùn tó bá tiẹ̀ jẹ́ pàjẹ́ níyàwó ẹ ọ̀sọ́dà aládùn àánú ṣé pọ̀ ọlọ́ọ̀lẹ́mi ọlọ́run bọ́yẹ́mi àjẹ́ lọ́lágbára jù bọ́yẹ́mi ọlọ́run ni ọyẹ kíkan ó borí ọ̀wá kọ̀ ìyàwó ẹ̀ lẹ̀ ọlájẹ ni wọ́n á lọ wá wọn lọ sí márèèjì mi ọ̀run àpáàdì lọ ń lọ wọ́n ń fi orúkọ olúwa ja àwọn èèyàn lólè orúkọ olúwa wọ́n fi ń ja àwọn ènìyàn lólè wọ́n á claim olé onílé lórúkọ jésù olùgbàlà wọ́n á forúkọ olúwa àti anointing wọ́n á fi gba mọ́tò nídìí onímọ́tò wọ́n fi orúkọ olúwa ja àwọn èèyàn lólè mọ̀gbọ́n nípa pásítọ̀ kan tí ń wàásù ibi tó ti ń wàásù wọ́n pèpè wá wàásù ṣọ́ọ̀ṣì ẹni ọlọ́wà ní kí ẹnì kó fún un láago kan tó dáa brọ́dà kan tó dá lójú pé aago ọwọ́ ẹ̀sìpẹ̀sì ó dáa lọ́ba dẹ̀ jáde wá lọ́dẹ̀ bọ aago lọ́wọ́ rẹ̀ lọ́ba fi lé pásítọ̀ lọ́wọ́ oníwàásù ló fi lé lọ́wọ́ kó fẹ́ máa fi wo táìmù oníwàásù gan ọ̀làgò lọ ẹ̀yin ará àlùwàlà ológbò wọ́n parí ìwàásù tán brọ́dà bá dẹ̀ jáde wá tu sórí ọ̀fẹ́ o ṣé kò yẹ kí oníwàásù sì dáago aláago padà ni oníwàásù ọba dáago padà mọ́ ni brọ́dà bá jáde wá gbà àdáni mo ní kí n wá gba aago mi ní ó ní báyìí ni olúwa wí fi sílẹ̀ fún olúwa kó o fi ṣe irúgbìn ìgbàgbọ́ fi sílẹ̀ fún olúwa kó jẹ́ irúgbìn ìgbàgbọ́ nínú èyí tí olúwa yóò bẹ̀rẹ̀ sí gbé ọga kọjá ohun tí o fi sílẹ̀ ní ìlọ́po mẹ́wàá jẹ́ kí n gbàdúrà fún ẹ lọ́bàdẹ̀ gbàdúrà fún yẹn bá họra kúkú bó ṣe pàdánù aago rẹ̀ sọ́wọ́ oníwàásù nìyẹn o wọ́n ń jà àwọn èèyàn lólè lórúkọ olúwa ni wọn fi ń jà wọn lólè
awon olukwe ke won yi won a ma ta awon eyan lase embassy won won ta lase won fe ni epe won bu epe jole ni ori pepe won bu epe jole ni church to ba ta fele fele won fe pe won fe gun ba ti eje mo gbo nipa woli kan to ni emi omodun ti a fi senu o to so fun osa kan o ni osa yen won fi guard yenu ona kan pe ko ma je kawon eyan koja sinu yara yen woli yen ba de nbo o wa de fe koja sinu yara yen ni a so fun pe a daddy won ni ki enikeni o ma koje mi na de kan fi mi sibisa pe enikeni mo ti koja sinu yara ti a fi setan o la bo fe yawere ni ja mo pe bo so pe abo fe yawere ni loju ese lomo yen yawere osa yen yawere loju loju ese lo se fa so are ya sha ti e to fa ya to tuta e lorun are to ja re si oho iru awon ta ni lo ni yen o ma gbo to ma so pe ma fa no ti ba ti eje ma fa no ti bo ja ma fi ba ti eje o ma gbo to so pe wo ti mo ba lo sori oke ti mo ba pada de ti mo ba bo a je pe so lo lorun mi nse ah ki le wi aye beru won o ana oduo lasan ton kaluku fi nje ko abi iwe lo wa mo lo di wo oda oda le odo wa le ko ma yo to pe to de nikan ni tayo loru ati de eyan olomo bayi odijo pe badun eyan ara won se 419 wa ma se 419 e ti gbo ti an mu awon pastor pelu deal e mo tan pe ni deal lori sirisi deal lotun deal lo si pastor won se 419 eh won jale won sori won gbogun oloro baba na won people yi won gbogun oloro mo lo lojo kan ni mo la pade olopa loju ona olopa de da mi duro na ba ni kin park ma de park won oju mi won ni particular sida mo ko le driving license sida mo fi le won ni wa sibutu to mo de sibutu mi won ya gbogbo ewo na ba fun mi ni particular si pada de ba ni ma lo won wa olopa ye wa soro kan oni e ma binu sa o oni tele tele a ki da won pastor duro oni tori pe agbagbo pe eyan olon ni won oni sugbon oni nta oju wa nri loni ni se olon je iyanu fun wa oni awon ti da pastor duro ri to pe bi pastor oni ko fe duro ta fi ban da duro mo bodo duro ni diduro ti odo bayi ngba ton sun mo moto re na ri pe orun kan jade wa latara moto yen pe ah kini orun bayi na ba ni ko park dada na ba ni ko sibutu e pe awon si ba ori omo tuntun meji na ba ninu nylon bag dudu leyin boot ani ki nwo yen won ni amu awon pastor ni border ni amu ni airport to koko ke si no bible koke won a ko si koko ke si no bible amuni bu ni eran biye ibiye fo loju otun eran re photos nigba taye ba ri eran biye won a ni e wa wa foju eran afoju eran nimbo eran afoju nimbo nigba biye ba n gbo pe afoju eran eran afoju yo ma wo pe se mi ni n bu ni aberan mi awon pastor ti aye ti su fi se pastor na pastor gidi eyin ara ko ayo wa ko gbogbo wa papo wa ro pe kankan na ni wa eyin eyan Olorun won pa awon eyan rubo awon pastor pa awon kan wa awon oluko eke ti mo so won pa awon eyan rubo Olorun nikan lo ma si se ro ti mo so lagbara gidi o awon kan pa awon eyan rubo odiju asi ni won ba tu ke to ma ke to gbo won pa awon eyan rubo lori ise iranse yin na ki la fe da ki la fe gba nbe ki la gbe ki la ju eh ka ma lo ri aboyun mole tori pa fe se ise iranse ka lo ma pa buke ka lo ma ri abuke mole tori ta meta tori pa fe se ise iranse a fe ko kiki okan eh ka ma wa run a fe kiri won bi awon apayan si awon to ba se won won ni awon apayan ti a ma de si awon to ba se won ko lo pa won won si awon eyan lona Jeremiah ori 23 Jeremiah ori 23 verse 7
Ẹjẹ́ ká tẹ̀síwájú. Mo ní wọ́n ń ṣe àwọn ènìyàn lọ́nà. Jeremiah 23, ẹsẹ̀ 17, gbọ́ o. Wọ́n wí síbẹ̀ fún àwọn tí ó gàn mí pé, Olúwa ti wí pé, àlàáfíà yóò wà fún yín. Wọ́n sì wí fún olúkúlùkù tí ó rìn nípa gidi ọkàn rẹ̀ pé, kò sí ibi kan tí yóò bá yín. Ṣé ẹ gbọ́ báyìí? Wọ́n á máa sọ fún àwọn tí rìn nípa gidi ọkàn pé, kò sí ibi tí yóò bá wọn. O ní, ní ẹsẹ̀ 22, ìbáṣe pé wọ́n dúró ní ìmọ̀ràn mi. Wọn ìbá jẹ́ kí ènìyàn mi kí ó gbọ́ ọ̀rọ̀ mi. Nígbà náà ni wọn ìbá yí padà kúrò ní ọ̀nà búburú wọn àti kúrò nínú búburú ìṣe wọn. Tọ́ bá jẹ́ pé wọ́n bá tẹ̀lé ìmọ̀ràn Ọlọ́run, ìbá jẹ́ káwọn èèyàn ò yí padà kúrò ní ọ̀nà búburú wọn. Wọ́n ń ṣe àwọn èèyàn lọ́nà ní ẹsẹ̀ 32 ṣáàwó. Èmi dojú kọ àwọn tí ó ń sọ àsọtẹ́lẹ̀ aláìke ni Olúwa wí, tí wọ́n sì ń rán wọn, tí wọ́n sì mú ènìyàn mí ṣìnà nípa ìke wọn àti nípa ìran wọn, ṣùgbọ́n èmi kò ran wọn, èmi kò sì pàṣẹ fún wọn, nítorí náà wọn kì yóò ran àwọn ènìyàn yìí lọ́wọ́ rárá ni Olúwa wí. Kì í ṣe ìyẹn nìkan, wọ́n ń sọ àwọn ènìyàn di ìjẹ́. Wo Jeremiah 23, ẹsẹ̀ 16. Ó ní, báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ẹ má ṣe fetí sí ọ̀rọ̀ àwọn wòlíì tí ń sọ àsọtẹ́lẹ̀ fún yín, wọ́n sọ yín di asán, wọ́n sọ̀rọ̀ ìran inú ara wọn kì í ṣe láti ẹnu Olúwa. Ìyẹn nìkan kọ́. Sísọ wọ́n dìjà ni pé wọ́n ń sọ wọ́n di ẹni tí a ó tàn tàn láti gbà tọwọ́ ẹ̀. Bákan náà, wọ́n ń ba Ọlọ́run ní orúkọ jẹ́, torí pé àwọn èèyàn ó rò pé Ọlọ́run lọ́rọ̀ wọn níṣẹ́ nígbà tí ìṣe Ọlọ́run lọ́rọ̀ wọn níṣẹ́. Wọ́n mú àwọn ènìyàn ayé kórìíra àgbàgbọ́. Àwọn èèyàn ó rò pé bí wọ́n ṣe rí bẹ́ẹ̀ náà ni gbogbo ìránṣẹ́ Ọlọ́run rí. Wọ́n ń ṣe àkóbá fún àwọn ìránṣẹ́ Ọlọ́run tòótọ́. Bákan náà, wọ́n jẹ́ ìkọ̀sẹ̀ fún àwọn tó fẹ́ rìn lọ́nà iyè. Wọ́n sì mú èrò ọ̀run àpáàdé pọ̀ sí. Torí pé ọ̀pọ̀lọpọ̀ tó wà lábẹ́ wọn, wọn ò lè dọ́rùn láéláé. Níparí gbogbo ẹ̀, kí la máa ṣe? Apá kẹta, ìkọra sí. Àti gbọ́ nípa wọn báyìí, àti rí ìdánimọ̀, àti rí ibi tí wọ́n ń ṣe. Kí lọ yẹ kọjá ẹ̀kọ́, kí ni ká ṣe sí wọn? Lẹ́yìn tá a ti mọ̀ wọ́n àti ibi tí wọ́n ń ṣe, kí lọ yẹ a ṣe sí wọn? Màá fún àwọn nǹkan bíi mélòó kan báyìí tẹ gbọ́dọ̀ ṣe sí wọn. Number 1, Bíbélì pé ẹ máa kíyèsí wọn. Matthew 7, ẹsẹ̀ 15. Kí ni ìtumọ̀ ẹ máa kíyèsí? Ẹ ti ń lò mẹ́ ẹni bìwíà. Ẹ wọ́ọ̀tì wọn dáadáa. Ẹ máa kíyèsí wọn. Beware of them. Àkọ́kọ́ tá a gbọ́dọ̀ ṣe sí wọn nìyẹn. Ká máa kíyèsí wọn. Ẹ kíyèsí wọn. Kì í ṣe gbogbo ènìyàn ló lè sọ pé àlàáfíà fún yín o. Ìwọ ọmọ ènìyàn, arábìnrin súnmọ́ bí ọmọ ènìyàn, ìdààmú ń bẹ ní iwájú rẹ, kò sẹ́ni tí ò ní dààmú tiẹ̀ o. Ọgbọ́n, ogun kan ń bẹ níwájú ọmọ ènìyàn, ogun ń bẹ níwájú tiẹ̀ náà. Tọ́ ọ bá sọ́ra, tọ́ ọ bá ti gbọ̀n, tọ́ ọ bá gbọ̀n jù, tọ́ ọ bá gbọ̀n jù, tọ́ ọ yá agbá ń tọ́ sọ, kò sí ń tọ́ sọ sí ọ lórí tí ò ní bá ọ. Mo rí pó sí níwájú ọmọ ènìyàn, sọ pé kò sẹ́ni tí ò ní kú, mo rí pó sí níwájú tí náà. Níwájú tí náà, pó sí wà mẹ́wọ̀, ìpó sí ikú gidi, ikú. Kíyèsára nípa àwọn èèyàn tí wọlé yín wá, tí ẹni ẹ jẹ́ kí á gbàdúrà tọ́ yá kúnlẹ̀ wọ̀. Oyè ọ, sọ̀rọ̀ ẹni tọ́ bá gbọ́ wọ́lé ọ lórí, ó kó pàtàkì inú ayé ọ. Ọmọ rú ọwọ́ tí ń gbé bọ̀ o. Ẹlòmíì sin ọwọ́ láti gbọ́ wọ́lé ọ lórí, ó pin inú ogun ayé ẹ o. Ẹ kíyèsí wọn lọ́lọ́run ní ọ̀rọ̀ Ọlọ́run sọ, ẹ kíyèsí wọn o. Number 2, bẹ́ẹ̀ pé ẹ máa sọ wọn. Nígbà mo wo English Bible, ó ní kẹ́ ẹ máàkì wọn, mark them. Sàmì sí wọn. Tọ́ bá ti mọ̀ ọ́n, sàmì sí. Àlàáfíà fẹ́yìn náà. Ẹ jẹ́ kí a máa gbà á. Kí ṣe gbogbo ènìyàn ló sọ pé ẹ jẹ́ ká gbàdúrà ló sì kúnlẹ̀. Lọ́ba sí mọ gbàdúrà, ni wọ́n tún fọ èdè. Wọ́n á tún fọ èdè sí ọ lórí. Èdè tọ́ ọmọ túmọ̀ rẹ̀. Tí Ọlọ́run dẹ̀ fún ọ ní ẹ̀bùn túmọ̀ èdè. Wọ́n fèdè sí ọ lórí. Lẹ́yìn èdè yẹn, n ti rí sí ọ lókù tó ń sọ fún ọ.
to ba de se tin ni ko se ti e ba o. Romans 16 and verse 17 lo ni ke ma so won e ma so won lo so iketa bibelu pe ka kuro ni iso won e gbo woli ti wa to ni yawo meta ti mo so fun yin ni gbeyin gbeyin se mo to le mi so si yen ojo ta nse ajodun akorin asa ajodun akorin ni o a de pe opolopo ojo ti won wa lawun yan ba de leyin asajodun akorin tan mo joko ti so so si bayi mo nje raisi iresi ta si mo nje temi lowo awon alagbajo awon eye egbe akorin ta awon ti awon diakoni won wonu le wo so lo legbe kan bayi awon lo je iresi ti won be awon ta jo mo jo adu gbangba nje iresi ti wa e kan na ti won taju kan bayi mo ba ri omo elemu omoge kan lo ba ru emu de lo ba si do waju so si bayi lo ba si yoju wonu so lo si pe mama en tin pe je iya egbe akorin wa loni mo ti ru de o sagu emu merin omo elemu beru oluwa o gbe emu de waju source ko le wole iya ni gbe wole be ni o soju mi korun ti mo nso fin to seju mi ni omo elemu ba teri wonu ile lo ba gbe emu wo source sagu emu merin ni a ba gbe emu lo sinu ile iwo so awon dike alagbajo iye gbe akorin ni ba lo memu ni ile iwo so ojo yen ni mo kuro ni church yen eyin ara e kuro ni iso won elomi ti si source lonu yin oje ya do nbi ti so to ko opolopo yin le ka kori bo source ki le ma rin ka ki de ma rin ra kiri source to lo to mo ti pastor yen fi se majemu to mo to fi pile source ti e source elomi ma lo lomo roran source elomi lo lomo padanu omo source elomi lo tomo padanu oko re source elomi lo tomo padanu yawo re jo mo pe source elomi lo pastor gan lo gba yawo elomi woli lo gba yawo lowo elomi olowo gba yawo ole pati ole se laila won mo ko gboro e ma e ku ni so won omiran e ma se gba won sile se gbo ti e ba ni room ninu ile yin te fe falejo to ba ti je pon ni a fe gba e ma gba won le o bi an ba ntajo bo ti an na fe duro lodo yin di e so pe osaye ta ba na fe lo yara yin a fe gba we atadura olojo mokin logo ke yonda fa won kan lo spare room yin e so pe osaye e ma gba won sile e ma di o duro tin rara e ma fa aye gba won nu ile yin e ma feti si oro won Johanu keji ori Johanu keji ese kesan ese kana ese ori kana lo ni Johanu keji ese kesan se ti ri Johanu keji Johanu kini Johanu keji Johanu keta epistle ni ki se iwe irere Johanu o ese kesan si kokanla olukuluku eni ti o ba nru ofin ti ko ti duro ninu eko Kristi ko gba Olorun en ti o ba do nu eko ni o gba ati baba ati omo bi enikeni ba to yin wa ti ko si mo eko yi wa egbogbo ti mo so fi tenikeni ba to e ba to ni ro ni gbagbo si ale to bo abi gbagbo yin na ko to ba wa ti o ba ti meko yi wa e ma se gba sile ke e ma si se ki nitori eni ti o ba ki o ni owo ninu ise buburu re te ba ki en ku si oluwa la so yo e mo ki won te ba ki enikan ku si oluwa a je po agree pe si oluwa ni se iwo to ki ku si oluwa na o je bi e jo jiya ni tori oro lo so fanu 1 Timothy 5:22 oni a ma se pe ninu esi awon elomiran ma ki ku si oluwa o bakan na e mo feti si eto won lori ero radio tabi amohunmaworan e mo feti si eto won lori ero radio tabi amohunmaworan e mo se ra iwe won ti a ba ti n seto lori ero radio tabi amohunmaworan e pa radio yin e ku nbe e ma ra we won o e ma ra cassette won o e ma ra cd won e ma gbo oro won rara e ma lo si bi soji won
ba won le pe yin e si gbodo fun won lowo fun se iranse won le ko letter si pe wa re si oluwa lowo ki se si oluwa ni won se o nti won se ti mu awon eyan lo sorun apadi ki se si oluwa ba kan na e ma wa kilo fun awon eniyan nipa won se ti gbo e je ka awon eyan mo e kilo fa awon eyan nipa won se ri oro ti mo ba nso loni mo ngbadura fe pe loruko Jesu Kristi ti Nazareti ki Olorun ko ko si okan aya yin amen gbogbo eyin te je omo ilu Ogo te fe de ilu Ogo gbogbo awon alakoba oluko eke awon woli eke loruko Jesu Kristi won ni mu ko se loju ona amen bo ti kilo o mo so idanimo fun yin mo so ibi ti won se fun yin mo de so ohun te se si won ni ikora si to ye ke ikora si won mo ti so fun yin mo ti so temi orun mi mo o to ba ni beere won we ko mu beere e a beere beere won si da olohun but a ko lo gbadua na adua ta gba ni pe ikini olorun si mi loju emi dide duro bayi si mi loju emi je ki n da awon woli yi mo ka to ko baye mi oya gbadua bolo soro je n da won woli yi ma won oluko yi ma ka to ko baye mi Jesu Oluwa wa adua keji ni pe Oluwa gbogbo egan ti mo ti fori gba yala ti mo gbo seti tabi ti won gbo seti latodo awon woli eke ati awon oluko eke wonyi olorun ba ngban dana laye mi ma gbo awon kakora awon jo ni ba lori oke won po won to bi meje awon aranse olorun ni apera won ni ba lori oke egban lori oke e fado akini lo gba won sara awon jo awon ti ra won ni ani pe gbogbo awon tan ti gbadura fun ti won wa dupe gbogbo awon ti Olorun titi pasi awon se yanu fun ti won o more tori won ni se wa o ni ba ni gbogbo ore to lo se fun ko lo ma withdraw re to ba ti wa di ale won wa ra buredi won wa lo je ewe ewuro won wa gbo tan ba ti wa gbo tan won wa ma fi buredi ati omi ewuro sinu bi an se wa sinu yen te nje won ale yen ni mura sile fun awe ojo keje awe ojo meje ni agba tori awon eyan yi o bi en se mura sile fun awe ojo keje bi en se mu omi ewuro yen ni en so fun Oluwa pe Oluwa wo awon wa sori oke yi ikoro la won je gbogbo awon ti awon ti gbadura fun ti won pada wa mo Oluwa nigbeyin aye won je kan na je koro nigbeyin o gbadura gbogbo egun ti mo tun fori fa nipasẹ awon eyan won yi yala mo gbo seti tabi won gbo seti epe ti en sa fun mi leyin mi olodumare ba re danu o ya igbadua Jesu Oluwa wa o wa gbadura Olorun jo gbogbo igba ti mo ti fi ayimo kan makan ko si won lowo elomi o fun en ti oye ko fun lowo lowo owo re won fi se tutu lodi si elomi ore nse ti oye ore rin si eni to rin pada o degun fun gbogbo ọna ti mo ti gba ko si awon eyan lọwọ awon eyan wọnyi lọwọ lati gbọwọ le ori elomi latọjọ ti ọti gbọwọ le ni ti nlala kala oluwa gbogbo ọna ti mo ti gbogbo igba imọ ti mo ti ko si awon woli lọwọ loruko Jesu gbogbo to ti wa lara mi nipasẹ wọn nipa isekuse wọn oluwa gbadana laye mi o ye gbadua. Thank you.
Jesu Christi Oluwa wa. Arabere kan ni soro kan lo wa ba mi o ni ki n gbadura fun lo ba be se so itan aye re fun mi o ni oju we woli kan fun ni lo kan lo n ba lo be n gba to n de be bi ko gbadura fun lo so pe o ma se gbele adura olojo meta o ni ki lo wa n ki lo buru nbe o lo si wa n so si o ti keru nde so wa n so mo po won se gbele adura olojo meta o ni ile pastor si ile woli wa legbe so si o ni loru akoko on bi to tin gbadura o lo jade wa lati nu ile wa si source olo wa gbadura fun lo dawole olo gbadura fun daada oninu gan dun olohun ton tes waju nu adura oni ngba ti o di oru ojo keji oni lo ba jade wa o fe wa gbadura fun lo ba ri pe se lo pakaja so woli pakaja so wa ba laarin oru oni saaju ele o lo so po ma san 40,000 olohun si ti fun oni 40,000 se gba o ko won so 4000 o lo nbe ti fun o ni lo ba pakaja so wa laarin oru ojo keji lo ba so pe emi oluwa so fun pe isoro ohun o le lo ayaf ti ohun o le ba ba ohun sun lo won wa so pe ohun o ti mokunrin ri toro lomoge ni ohun o mokunrin ri ohun o lo e le ba ohun sun olohun le so ba yen fun yin lo pe so ma boluwa jiyan ni oluwa so pe to won oba bo sin soro ori oni lo pe leyin adura to ma gba fun o n bodo bo sun bi se kan pe niyan ba yari lo ba dagi lo ba fe rape e ninu source lo arin oru lo ba di agida se gbogbo ara adugbo yen ti mo pe ki se woli olohun ebi e ti se gragida ti yen ti be si ki gbe pe egba mi o lawon olode ba de bi awon olode se de ti e suma source ti e ri pe woli ni ati obinrin kan je pe won le suma ah baba eye ni sorry o won pada ni wọn padà ni bàbá ẹyin ni sọ́ọ̀dì wọn padà ni ó ní olùwàgídí ó lọ ń jára ń gbà kúrò lọ́wọ́ rẹ̀ ló bá sá ló bá sá ló ní kò lè léhun ó lọ́wọ́ a mọ̀ pé omi tó ń wà lẹ́gbẹ̀ẹ́ church ibi tó ti ń sá lọ bó ṣe lọ jálu odò nìyẹn odò yẹn lọ́sàgbínú odò yẹn lọ́sàwọ̀ ní sá lọ gàràgàrà nú ẹrọ fọ gàràgì tó fi gòkè aso e ti di jana jana o ni bo si wa goke odo yen lo wa gbo tan kan gbadura so kan gbadura bi e ti wa gbadura lo ma nbe si trace won lo ma titi titi o fi jasa ni won bo se jasa ni gbogbo won kokko se kokko fo pepe abi were lo ni pe were ni ape olo so pe o yin se were lo ba ko ejo lo se wa ro fun wa o ni awon yen ni ese wa pray phone ni ese wa phone la so gba lodo won lo wa wa titi aro ojo ke tun won to pada si lu won eyin ara a gbadura olodumare ma je ko si an lowo gbadura Bọ́lọ́n sọ̀rọ̀ Jesu Oluwa wa fi elekan Olorun idanwo adanwo ti won ni wahala ti won ni ogun ti o de ba mi ti o mu mi ma fori jagbo jaju kiri debi pe won iko so wa awon woli eke isoro ti o ti mi dodo won loruko Jesu ma je nkan laye oya adua Oruko Jesu Oluwa wa. Amen. Olorun wa gbe oga loni gbope wa. Amen. Gba eyen wa. Amen.
ba ba gbogbo n to fi si mi lokan lati so fun ijo yi ni mo ti so gbogbo n to fi si mi lokan lati so fun awon eniyan yi ni mo ti wi lai fi ikan bokan lai fi gbakan bokan ninu loruko Jesu Christi ori ofe lati ma ki sara lodo awon woli eke ati oluko eke ori ofe lati da won ma lati ma sara fun won ta fi le deli ogo nigbe ta fi ni ra ko ba nipase won oluwa gbe won wa gbogbo eyin te gboro etesin ti se ami si adura ti mo gba loruko Jesu Christi eni ko sowo won alaafia yin ko ni di fi afia era anu gba o ni oruko Jesu Christi oluwa wa